Yoruba nation. Yoruba nation. Afenifere, I'm the CEO of Joseph and Citadel LLC of USA. We bring people to Ekason, Ekale, gbogbo ọmọ Yorùbá, ẹ káàárọ̀ káàkiri gbogbo àgbáńláyé. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo ìmọ̀ sí Sunday Igboho. Mo fi àsìkò yìí mo fi kí gbogbo ọmọ Yorùbá kú aráfẹ́ra kú tí mọmọ wa Janet Fasakin. Ọlọ́run á foríjì wọn, á pàṣìṣe wọn rẹ́. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká mọ̀ kíníkan yìí pé tí àsìkò ikú ẹ̀dá bá tó, òun lẹ̀dá máa ń kú. K'Ọlọ́run jẹ́ kí ọdún jìnnà síra wọn. Ìyá wa Janet Fasakin ìyá dáadáa ni, ó dẹ̀ ṣe gudu méjì ya mẹ́fà lórí ọ̀rọ̀ Yorùbá nìṣẹ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tèmi, mi ò mọ̀ tẹlòmíì. Bọ̀ mo á fi àsìkò yìí mo fi ń bẹ Ọlọ́run fún k'Ọlọ́run bá tó láyé tó lọ́run kó pa àṣìṣe wọn rẹ́, kó dẹ̀ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kí ọmọ fi ìyà jẹ àwọn ọmọ wọn tí ń bẹ láyé, kó bá dáàbò bo gbogbo àwọn ọmọ wọn, kó dẹ̀ gbé àwọn ọmọ wọn sí ipò gíga lórílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé mo dúpẹ́. Orúkọ mi ni Sunday Igboho. Ẹ ṣé mo dúpẹ́. Thank you.
kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbákejì ààrẹ Mákindé Gíadùnbí Kẹ́ńtò tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn wàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá. ó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho léyìí tó Láyọ̀mí Kóìkí àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho. láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìgàdùbí lórí +447 570 320 030 Ṣọlá Kòbúdọ̀kú lórí +353 863 375 537. bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ mọ̀ jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ mọ̀ jẹ́ ká bú ọba mọ́ ẹ mọ̀ jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́mọ pẹ́rẹ́ mi padà ẹ mọ̀ jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ mọ̀ bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ mọ̀ jẹ́ ká bá àwọn bàbá àjàmọ́ ẹ mọ̀ jẹ́ abú wọn mọ́ ẹ mọ̀ jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àtọ́ bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rìn wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ mọ̀ jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ mọ̀ jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yàn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá big man ni mi àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba gbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ dá mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lóńdò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wa lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. Shine.
Wa mo kí gbogbo wa pé ẹ máa tún kálẹ̀ àtúnkàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media. Tí ẹ bá ń gbọ́ ohùn mi dáadáa, ẹ bá mi make sure pé ẹ bá wa fi sínú comment section kí a lè mọ̀ pé ẹ ń rí wa gbọ́ dáadáa. Mo kí gbogbo wa, mo kí wa pé a kálẹ̀ ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n àti ẹ̀yin tí Elédùmarè fún ní làákàyè ní sáà yìí tí a wà tí à ń pè ní àsìkò tiwa, torí pé ní gbogbo generation kọ̀ọ̀kan sáà kan ni. Sáà tá a wà nú ẹ̀ is not a mistake. Is also an important one for us as well. So before we dive into the discussion, ẹ jẹ́ ká dúpẹ́ fún bàbá wa Professor ADEBANJI Akintoye Emeritus Professor tí Ọlọ́run fún wa ní generation yìí pé ká nírú àwọn bàbá bẹ́yẹn lọ́wọ́ àtàwọn tí wọ́n gbà fún bàbá yẹn, torí kò ń ṣe gbogbo èèyàn ló gbà fún Professor ADEBANJI Akintoye. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ló ń bẹ nílẹ̀ Yorùbá, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ni wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tí bàbá Akintoye nífẹ̀ẹ́ sí. Lóòótọ́, ilẹ̀ Yorùbá ibi tí ó ní nǹkan tó pọ̀ nípa ọgbọ́n, òye, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa máa worú àwa pé ó ṣe jẹ́rú ẹ̀yin ilẹ̀ máa pariwo ọ̀rọ̀ Yorùbá nation fún wa tí kò ń ṣe àwọn ẹlòmíì. Ọlọ́run fi wá sí ipò yẹn ni, àfi ká dẹ̀ dúpẹ́ fún tó fi wá síbẹ̀. Kò ń ṣe pé àwa náà ni a mọ̀ ọ́ ṣe, àmọ́ látara ipò tí Ọlọ́run fi wá sí ní sáà yìí, torí nígbà kan Ọlọ́run fi bàbá Awólọ́wọ̀ sípò yẹn ní ọ̀pọ̀lọpọ̀ fi láǹfààní láti fi mọ bàbá wa Awólọ́wọ̀. So lénìí náà nísìn tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, tí ẹ bá wá wò pé báwo tún ni tàwọn eléyìí náà tún ṣe jẹ́, Ọlọ́run ló fi wá síbẹ̀. Àmọ́ Elédùmarè tó fi wá síbẹ̀ kò ṣe mistake, torí pé tá bá ní ká wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà tó ń bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n ní ọgbọ́n, tí wọ́n ní òye, kí ló wá dé táwọn sọ in táwa ń sọ yìí? Ṣáwọn rí nǹkan míì ní táwa ò rí? Àbí in táwa ń sọ yẹn kò ń ṣe tí àwọn nífẹ̀ẹ́ sí? Nítorí pé in tá à ń pariwo pé kíran Yorùbá dá dúró nínú Nàìjíríà, ká kúrò nínú Nàìjíríà, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Gbogbo àwọn àgbààgbà tẹ́ ń wò lẹ́yìn mi, gbogbo wọn náà ló mọ òtítọ́, àmọ́ àwọn ń wo bóyá àbí bákan. Ìdí tí a ṣe láti dúpẹ́ fún Professor Banji Akintoye tí wọ́n jẹ́ leader the Yoruba Self-Determination Group. Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa. Púpọ̀ náà àwọn èèyàn tí wọ́n máa ń gbọ́ wa, àti pé torí a jẹ́ ẹni tí ó wà ní iwájú fọ́nrán ní gbogbo ìgbà. Bàbá Akintoye ni leader of the movement, kò ń ṣe Koiki Media. Ilé iṣẹ́ ni Koiki Media jẹ́. Ó dẹ̀ tún jẹ́ agbẹnusọ fún bàbá wa, bàbá dáadáa tí a mọ̀ sí olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Ó dẹ̀ tún wà lára ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ẹgbẹ́ tí èmi náà darapọ̀ mọ́ lẹ́yìn ìgbà tí ìjàngbara yìí ń bẹ. Lótìtọ́ nígbà kan a believe pé Nàìjíríà country ni, àmọ́ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àlàyé bẹ̀rẹ̀ sí yé wa, irú àwa tí a ti ṣiṣẹ́ nínú Nigerian community tí a dẹ̀ regretted, a fi sẹ́yìn. Kò mean pé àwọn tó wà nínú Nigerian community tó jẹ́ Yorùbá láàrin wọn àní bá wọn ṣe. So ọ̀pọ̀lọpọ̀ tí ẹ máa ń mistake platform mi fún platform tó jẹ́ pé òun gangan ní decision maker lórí Yorùbá nation,
My platform is not the decision maker. Ibi tí a bá ti ní olórí méjì tí a dẹ̀ agree fúnra wa, ibi tí problem máa ń wà nílẹ̀ Yorùbá nìyẹn. Àwa gbà tán fún bàbá wa Professor Banji Akintoye, bẹ́ẹ̀ ni olóyè Ìgbòho náà gbà fún bàbá yẹn délẹ̀. Àwọn tí wọ́n gbà fún bàbá, àwọn ló mọ reason tí wọ́n ṣe gbà fún, and we cannot be questioning them. So tá bá ń sọ̀rọ̀ Yorùbá Nation campaign, many of you might not understand that the Yoruba Nation has a leader, and that leader is Professor Banji Akintoye. Apart from Professor Banji Akintoye, a tún wá ní organization, because reason tí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni pé lénìí I've received 2 different audio, and every time wọ́n máa ní kó pe Koiki ṣàkíyèsí, ẹ bá wa pe Koiki, ẹ pe Koiki, but it seems that they don't call YSDM and they don't call Baba Akintoye. But because àwa ni à ń sọ̀rọ̀, bóyá wọ́n fẹ́ fi ẹnu tèmi bá Baba Akintoye sọ̀rọ̀ ni. But I want us to be very clear that the decision makers wọ́n mọ tán ṣe, and whatever their decision is what I believe in, and I've never disagreed with those decisions because I know that they are doing the right thing. Ó wà lára reason tí mo ṣe lọ sílé ní 2021 láti lọ yọjú sí Baba Akintoye àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti bàbá wa Professor àti bàbá wa olóyè Dr. Sunday Igboho. Why then tí ẹ ṣe ní understanding fáwọn tí wọ́n really follow program yìí, tí wọ́n follow project yìí, tí wọ́n follow movement yìí, ẹ kàn ń gbọ́ bit by bit. A lot of you always want to use the Biafra to gauge Yoruba Nation, and you cannot do that. Ẹ lè fi ọ̀rọ̀ Biafra kẹ́ fi gauge Yoruba Nation. Biafra is a entity of their own. Wá tí àwa náà jẹ́ entity tọ̀dọ̀ tiwa. Biafra is a different set of people that believe in self-determination. The Yorubas also are one set of people that believe in the self-determination. So why not some of us tí a bá ń jáde tí à ń sọ pé Baba Akintoye or Koiki Media báyìí lẹ ṣe máa ṣe? No. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí Baba Akintoye àtàwọn tí wọ́n jẹ́ the committees of different level kó take the charge, because we might not agree with everything they are doing, but we must accept that they are the leader and they are not stupid. One mọ tán ṣe. Baba Akintoye have told us from the day one that if there is no crisis, lè gba country. But don't expect him to say more than that. Crisis comes in different ways. But àkọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa Yoruba Nation. So when some of us just jump in conclusion that I need the action, yes, everybody need action. Action kan là ń ṣe. Kódà, like I always say, the encouragement tí mo ní nínú ilé, mo ti fẹ́ sọ pé mo tẹ̀ ṣe program, ìyàwó mi ló tún ní mo ṣe program lénìí ni, because ara òun ṣòkúta náà, mo ní mo sì máa ṣe, mo ní kí n má jẹ́ kó pẹ́, because people want to hear us all the time and they're looking forward to hear new things. And the only new thing ni pé ká kúrò ní Nigeria. We can continue to say that it's still a new thing because being part of this corrupt country kò lè gbé wa anywhere. So let us understand that we have a body, and that body is going through a lot of changes. And those changes, we pray that they will do the needful within their capacity. Ojú tẹ́ fi ń wo Biafra, ẹ lè fi wo Yoruba Nation. Stage táwọn dé ó yàtọ̀ sí stage táwa wà. Stage táwa wà ó yàtọ̀ sí stage táwọn wà. It's two different stages. But we all believe in the right of the indigenous people, which is ká kúrò nínú Nigeria and have an independent country, which the politician doesn't want.
So the YSDM, I gotta continue to encourage them so that they can pilot and guide this movement under the leadership of Professor Banji Akintoye. We have many groups underneath. We have different from Nigeria to Europe and Asia. Actually, different organizations. Some of them might not agree with the YSDM, and they are doing very well. But as long as tí gbogbo wa bá wà lórí pé kí Yorùbá kúrò nínú Nàìjíríà tó ń ṣàwọn tí wọ́n ní àwọn wá regional àwọn wá kinní kan tí Tinubu ò ní fún wọn anyway, they are wasting their time. And the politicians will not allow a restructured Nigeria. Irọ́ ni gbogbo wọn pa, jẹun ni, wọ́n fi ń jẹun ni. In tí gbogbo wa gbọ́dọ̀ dìmú nísìnyí kan ni pé ká kúrò nínú Nàìjíríà. That is the solution and nothing more. And there's so many different individuals that are working tirelessly to make sure that this day, tí Yorùbá máa pull out of Nigeria would happen. How it's going to happen is what people want to know. What people kule. A lot of people will come up and say, oh, ẹ lọ gba machinery to máa defend yín. I always say that when crisis happen, you don't even need a machinery. United Nations will bring their security to defend us when Nigerian government goes hot on us. Ìyẹn ti wáyé rí. It's not a new thing and it will still exist. Nígbà tí East Timor máa kúrò nínú country wọn tí Indonesia lò tán fi wọ́n jìyà. Australia ni ó súnmọ́ East Timor, and the Security Council put together the Australian team and they were there to protect the civilians. Tá bá bẹ̀rẹ̀ sí ń dá wàhálà sílẹ̀ tí Nigerian government bá bẹ̀rẹ̀ sí ń yìnbọn tán pa àwọn èèyàn, then the United Nations would have no other option than to start engaging the Nigerian government. But what they engage the Nigerian government is because anything of such is not happening. All we are doing now is the creation of the awareness, the preparing of our people. That's Yoruba ni ọ̀nà àbáyọ sí ọkàn tó ń jẹ́ Nigeria. So gbogbo ẹ̀yin tí ẹ máa ń bring these, ideas and all that is a good idea. But the first thing is, have you told somebody else tó mọ̀ nípa Yoruba nation? Abẹ́kan wọlé, ẹ jáde. Kò dẹ̀ ń ṣe gbogbo àwọn táwọn wo program ní kọ́lá ní. We need to engage many people. We need to engage many people on the ground. And we can only encourage àwọn ọmọ wa tó ń bẹ nílé that are working hard because it's not easy. Mo ń gbọ́ pé wọ́n ní wọ́n arrest àwọn ọmọ wa kan ní Òṣogbo. The news is just filtering out to me tonight. I will do further inquiries and I would find out exactly, what happened. I know in the last couple of days that region or the state has been extremely hot. And, there's a lot of discussion behind the closed door. So I would do a follow-up to find out what has happened. And if I find any information, kò sẹ́ni kankan tí government Nigeria máa hold lórí self-determination. I can assure you that Tinubu fúnra rẹ̀ gan kò stupid. Ó dẹ̀ wà learned. It will not detain anybody tó ń ṣe Yoruba nation under self-determination rules of engagement. Eléyìí ò ń ṣe pé à ń dà lóru. Eléyìí ò ń ṣe pé a fẹ́ overthrow government. Àwọn ò ń ṣe protester. Anybody tó bá believe in self, tó ò bá ti fi jalè, tí wọ́n sọ pé ẹni tí a mú yìí o, olè ló lọ fi jà, òun la ṣe mú. They have no reason to hold you for asking for self-determination. So ìyẹn, I can assure us. So if you are one of those that are concerned, if you are one of those that are worried, because few people have been sending me, articles, but like I said, I will do further inquiries in that state to find out, 3 pro-Yoruba nation activists detained in Osun Market. Kò sẹ́ni kankan tó máa campaign tí ọlọ́pàá ní right láti detain. If they detain you, we will come and ask question. Kí ni reason that you detain wọn? Wọ́n jáde, ṣé àwọn tó máa ń ṣe ìpolongo church, àwọn tó ń ta ògùn, à ń rí wọn lójú títì. We see them all the time. Àwọn tó ń ta wúróbo tó máa ní àwọn ní àgúnmu tó ń tà. We all see them when they come out and be asking, you to come and buy this.
Àwa náà ń polongo ni. It's entirely up to anybody to buy. Whether you want to buy it or not, it's entirely up to you. O lè sọ pé ó rà, à ń tajà ni. Tó bá sọ pé o fẹ́ Yorùbá nation, ìyẹn ní ká kí ẹ mọ́lẹ̀ ká bẹ̀rẹ̀ sí nú ẹ̀. O believe in it ni. But we must continue to engage a lot of people. And that is exactly what has happened again today when our team came out to demand that the self-determination is an inalienable right. So ká kọ́kọ́ dúpẹ́ fún àwọn tí wọ́n jáde ní Ìbẹ̀jú Lẹ́kì. This is exactly what we have been telling àwọn tó wà nílé. Lóòótọ́ àwa máa ṣe program. Ẹ̀yin náà gbọ́dọ̀ máa engage. It's not a big rally we're asking for now. It's called door to door. Olóṣèlú náà ṣe door to door. Election bá fi dé, gbogbo àgbáyé ló ti ń ṣe yìí. America fi ṣe election ní sin, they're doing door to door. But ẹni wá wọnú ọjà pé ẹ̀ ń polongo Yorùbá nation. Bọ́lọ́pàá bá mú yín, tá bá ti wà aware, we would find out the police station. We will engage the DPO because Nigeria is still operating as a country. Nigeria is still a country as at today. It's a country that Yoruba people wants to pull out. It doesn't matter whether they agree with us or not. But anybody, anywhere within Yoruba land, Yoruba nation. The job then is for us to find out the police station and then send representative there, and we will ask question. Eléyìí ń sọ̀rọ̀ ìjà. Kí ló dé tí àwọn ọmọ tó ń ṣe Yorùbá nation, kí ló dé tẹ́ ṣe mú wọn? Ṣé bá ìbọn lọ́wọ́ wọn ni? Ṣé wọ́n ń dà lóru ni? Ṣé olè ni wọ́n ni? And all these questions will be asked. And since, the country is still operating, they will have to tell us, and we will then do the needful by requesting them to be released. Tó bá dẹ̀ pọ́n fẹ́ lọ sí court ni, a lọ sí court. Nigeria is still operating, we will go to the court. But one thing I can tell us, àwọn tó wà nílé ni pé, the fear ni wọ́n fi máa fi sí wa lọ́kàn. When people start saying, wọ́n ti mú yàn mẹ́ta, look, understandable, èèyàn mẹ́ta kọ́ ló wà nínú ilẹ̀ Yorùbá tó ń pariwo Yorùbá nation as of today. But in tó máa fi ṣe ni pé they also want to use that as a scapegoat. Pé bí a tó bá mú èèyàn mẹ́ta, èyí tó kù máa sá lọ, ẹ̀ ní pariwo Yorùbá nation. I can assure you that that is not going to be tolerated under our leader, Professor Banji Akintoye, and also Oloye Igboho. And kò síbi tí ilẹ̀ Yorùbá délé ni tí ọlọ́pàá tó mú yín tó bá tẹ̀ ṣe kọ́kọ́ gbọ́ pé àwọn ọmọ bàbá Akintoye àti Igboho ni, wàá sì kọ́kọ́ fi ọ̀wọ̀ díẹ̀, kódà bó jẹ́ Haúsá ni, kò ń ṣe pé mò ń dẹnu, wàá sì fi ọ̀wọ̀ yẹn sí yín lára. Ìyẹn mi pé wọ́n lè má dìtẹ̀ ní, but nígbà táwọn èèyàn tí wọ́n bá ti dìde sí ọ̀rọ̀ yẹn tó jẹ́ àwọn leaders wa, you will be released. Wọ́n lè fìyà jẹ yín lálẹ́ yẹn pé kẹsùn nínú station tí yàn mí ọmọ jẹ yín and all that. Look, a movement will involve a lot of sacrifice. Àwa náà sacrifice là ń ṣe ní bíbá. Coming out on a daily basis and trying our best to explain what Yoruba nation is all about. Ìyàtọ̀ kan ní pé wọ́n lè arrest mi ní UK bí mo ń pariwo Yoruba nation. Wọ́n lè detain me for that. But in Nigeria, wọ́n lè detain yín, wọ́n lè arrest yín because wọ́n agree pẹ̀lú ẹ̀ ni. Àwa la ṣe máa wá sọ fún ọlọ́pàá pé ìjọ mọ̀ pé ẹni tó ń pariwo Yorùbá nation ó ń pariwo kí ìwọ náà kí àbábà jẹ́ mọ́, because a lot of them might not even understand the purpose of Yoruba nation. So mo fẹ́ kẹ́yìn tẹ́ wà nílé kí ìbẹ̀rù kankan wà lára yín. So àwọn tán náà mú ní Ọ̀ṣun, as a lot of us have been sending message to me, we will look into that and we will find out what has happened. Má lọ yẹn mo ṣe máa ń sọ fẹ́yìn tẹ́ ń ṣe campaign nílé, tẹ́ bá ń jáde ní láti ní any reason láti gbé ní weapon. Gbogbo weapon tẹ́ need ní leaflet, stickers àti as much of other materials àti megaphone. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń lo megaphone. Àwọn tó ń polówó church ń lo megaphone. Àwọn lásàlá tó lo megaphone. Intend to understand ni pé it's because we are not doing a lot of these activities as it's meant to have done. Àwọn kan ní ẹbí àtòrí
the movement have been compromised. The movement was never compromised. It was compromised because Tinubu is one person. Gbogbo organization tó ń bẹ nílẹ̀ Yorùbá ló ti intervene, ló ti bàjẹ́, ló ti tọwọ́ bọ̀. So the Yoruba nation that also kickstart under Baba Akintoye, Tinubu knew, the power of the voice of Baba Akintoye àti Olóyè Igboho. Ó mọ power àwọn méjèèjì. And all he needs to do was to intervene through the back door láti make sure pé wọ́n fi da ìrìn àjò yẹn rú. So Tinubu will not stop Yoruba nation campaigners nílé. Ọlọ́pàá lè máa fẹ́ dẹ́rù bà yín, wọ́n lè fi yín gbowó. Ẹ jẹ́ ká wá mọ̀. We will take it up, we will engage them, and I can assure you, kò sí ilẹ̀ Yorùbá lénìí tí a ní mọ DPO tó ń bẹ níbẹ̀ tí a máa bá sọ̀rọ̀. Even àwọn tí wọ́n ní issues lórí ilẹ̀ kan ní state kan tí a fi dárúkọ. I was on the phone with the DSS. Mo bá DSS sọ̀rọ̀, and they told me and they assured me that they're working towards protecting our people. And I can tell you that that case was escalated by the DSS, and that case went to further letting the police, because ọlọ́pàá fi ṣiṣẹ́, àwọn kan fi ṣiṣẹ́, àwọn kan fi ṣiṣẹ́. So that case now has been resolved to some extent. So ìyẹn la ṣe ń sọ pé bàbá fẹ́ ṣe gbàsígbò tàbí bọ́ sórí M1, we must still continue to engage. Just like I was speaking to Comrade George Akinola, èmi àti wọn láǹfààní àti sọ̀rọ̀ at length lọ́sàn-án when he was telling me about an event tó ń bọ̀ ní Ilé-Ifẹ̀ ní next week Monday, and they want our media to engage in that event, which is I'm going to show us the flyer in a minute. So we will be there next week Monday, as that event will be held in Ile-Ife, and that event itself is called the Yoruba National Unity Day. So, and there's a lot of other things we discussed that is not for public consumption. So a lot of people are doing a lot of things, and everybody cannot be saying, oh, Biafra ti prepare, I will prepare. Maybe because ojú tẹ́ fi ń rí nìyẹn. And a lè máa jáde mo sọ fún movie kan là ń ṣe ní bíbá. Ibi tó ti ń kọ script movie. Yes, wọ́n máa fún yín ní inside of what you should expect and what not to expect. So eléyìí ò ń ṣe movie là ń ṣe ní bíbá. We're talking about a reality of events that is unfolding on a daily basis, and the engagement between us and the government of Tinubu will continue. Kò mí pé torí à ń engage, àwọn kan rò pé bóyá tá bá ní wọ́n engage Tinubu, that means pé wọ́n ti compromise. Ẹlòmíì akọ ni wọ́n ti gbowó. Ẹlòmíì, people just, I don't want to use, foul, language against you. Nílà káyè débi pé ẹlòmíì akọ accept pé wọ́n ti gbowó. Kílẹ̀ mí pé wọ́n ti gbowó. So, but it has always been like that because ilé ayé tó ti bàjẹ́, òun ló ṣe máa ń sọ pé anybody tó bá ti engage the government ó ti ń gbowó nìyẹn. No. Àfi kúrò ní country kan, we must engage. So let's quickly talk about this upcoming event that Koiki Media is also going to be. I've just been told about it today. Not that I haven't seen it, but since I didn't know who was and who is behind it, it's very difficult to just pick on anything. But I can tell you that George Akinola spoke to me, and he has actually briefed me about this event that is coming called the Yoruba National Unity Day. On Monday or September, Luma take up. There will be a lot of, it's going to be, the theme is external security and peace in Yoruba land. A day of peace, unity, music, dance, drama, food, and passion. Ó máa happen ní Oduduwa Hall. Èyí náà wo irú àwọn kan tẹ́ ká máa fi sọ pé tá bá ti délẹ̀ lérí, these are the things that you should think about that will encourage us. Oduduwa Hall, in Ọ̀rànmíyàn Hall, àwọn orúkọ ilẹ̀ Yorùbá, àwọn kan tó máa wúyàn lórí. Ó ṣe ká máa gbọ́ Nàìjíríà ọ̀fọ̀kan nínú ilẹ̀ Yorùbá, a kì í ṣe Nàìjíríà. So Oduduwa Hall at Obafemi Awolowo University Ile-Ife ló ti máa ṣẹlẹ̀. It also says 138 years after the end of the Kiriji War. Baba Akintoye ti sọ̀rọ̀ lórí Kiriji War yẹn lọ́pọ̀lọpọ̀. Also, they're going to be telling us more about the 201 years after the Fulani invasion. Ẹnu ẹ̀ náà la ṣì wà nísìn. Ẹnu ẹ̀ òun náà la ṣì wà títí di wákàtí. So it's a terrible situation that we found ourselves
as Yoruba people. And, you know, we have learned Yoruba people that probably doesn't even want to hear anything about Yoruba more. Yeah, lè máa sọ pé torí àwọn kan ti ṣe wọ̀ ṣe dáadáa, àwọn kan ti ṣe kò jẹ́ kó lọ bó ṣe jẹ́ kó lọ. No, kí gbogbo wa ní a fẹ́ give up. No, we can't give up. We cannot afford to give up. We must fight this to the end. So now let's move out of that and come out and let's start with this. Lẹ́ẹ̀kan sí, I cannot appreciate enough èyí tí ẹ wà nílé. Mo sọ fún yín pé iṣẹ́ tẹ̀yin ṣe gan ó ju iṣẹ́ àwa ń ṣe lọ. Because ẹni tó wà nílé, mo bá General Trustina sọ̀rọ̀ ní Ondo State. You know, a lot of these individuals, you don't see them online. You know, I saw him on the Zoom tí wọ́n ń ṣe pẹ̀lú ìyàwó Janet Pashaki lánàá. Nígbà táwọn interfaith tó ń ṣe program wọn. These are individuals that are working, you know, quietly. A lot of people are doing a lot of different things. What we need to do, we need to continue to encourage àwọn tó wà ní diaspora àtàwọn tó wà nílé, because nothing is going to come out of Nigeria. I can assure you that if you think that anything is coming out of Nigeria, you're fooling yourself. So, ekolele ti ṣẹlẹ̀. Nobody's going to arrest you in Lagos State for going to door to door. The list is that will call you and say, you know, kí ni nǹkan tẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ dẹ̀ ṣàlàyé fún wọn, ìtàn ṣe lélẹ̀. Ìtàn ṣe kò tí, you know, kò tí warrant any kind of arrest or anything. So I don't want anybody, you know, to give us the impression that, oh, tá bá ti lọ ń ṣe Yorùbá nation, wọ́n máa bẹ̀rẹ̀ sí kó gbogbo wọn máa arrest wa. Ọ̀tọ̀ ni stage tá máa dé tí àwa àti government ò ní gbọ́ra wa yé mọ́. Ìyẹn ló ń pè ní crisis. Ìyẹn ló ń pè ní ìjà. Ìyẹn ló ń pè ní gbogbo ẹ̀ máa dàrú. But for now, we must continue the engagement. So that is the most important thing. And don't expect, you know, our leaders to be coming online and be telling you, you know, oh, Atiba Okoko Michael country sọ̀rọ̀, Atiba Ojú Ẹlẹ́gbà Michael country sọ̀rọ̀, nítorí a fẹ́ gba Yorùbá nation. I mean, you know, I don't think some of you understand, you know, what diplomacy is all about. Diplomacy is done quietly. And some of you don't even know, you know, the kind of internal crisis that one Biafra don't go through. You want in the government one, yes, now. So there's a lot of propaganda out there as well. There's a, you know, look, in a fight like this, there'll be propaganda. There's a media war. You know, February one don't go bonsita. Our bani botafeko sita. You know, ni botafeko sita no niye. Tásìkò bá tó, tá bá nídìí pé a máa kó bọ́n síta kò sí ẹnu mi lẹ́ ń sọ. Tásìkò bá tó, ìbọn máa jáde sójú títì, kò sẹ́ni kankan tó máa stop ẹ̀. Kò tí ì dé stage a máa kó bọ́n síta ni. Ìbọn ń ṣe kíní ojoojúmọ́ náà ń lò bọ́lá Amẹ́ríkà tó fi ń para wọn dànù. Tásìkò bá tó, ìbọn máa róòlì síta lójú títì táwa náà máa show AK-47. Terrorist show AK-47 ti gọ́ọ̀mẹ̀ntì orí kankan ṣe. So gbogbo síyá táwọn Biafran show yẹn, àwọn ò lè accept pé pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì mọ̀ àwọn ti kọjá stage kan ni. So ẹ má fi pé bóyá torí àwọ̀ níbọn nísìn omi ìpa lè kóbọn síta. Tásìkò bá tó, ẹnu mi lẹ́ ń sọ. Tọ́wọ́ bá fẹ́ kóbọn síta gbẹ̀mí máa gbọ́n pé ká kóbọn síta. A máa show ẹ̀, but for now we don't need that. What we need is continue the engagement and discussion and telling our people more and more reason why a corrupt country, bí olórí burúkú country kan pé Nigeria, one of the most corrupt country in the world. Taban sọ pé corrupt country, Nigeria lè máa mú. Bàbá Akintoye sọ fún wa pé $25 trillion have left the offshore of that country láti 1960. So ẹ jẹ́ ká gbọ́ lára àwọn engagement tó ṣẹlẹ̀. Eléyìí ní nísìn. Ẹlòmíì ò ní wo eléyìí nísìn tó bá dọ̀la nísìn. Á ní wọ̀ ṣe kankan. Wàá kọ̀ jókòó sínú yàrá wọn ẹ̀ máa ṣe ọ́díò jágbàjàgbà jógbòjògbò. A ní kẹ́ tẹ̀lé wa lórí Twitter, tẹ̀lé wa. Àbá dẹ̀ encourage àwọn Biafra fáwọn Biafra wà lórí Twitter. You know, half of the 40,000 followers, the money 20,000 are Biafran. Wọ́n ṣọmọ Yorùbá, but wọ́n appreciate nǹkan tá à ń ṣe. Ṣáàmọ̀ Biafra ló máa bá mi retweet tí bá post. Ẹ jókòó sórí Facebook, ẹ jókòó sórí YouTube. À ń sọ pé Twitter gangan ni the most important part of the fight. Kò sí hashtag Ìgbòho níjọ́ kan pé kó tẹ̀ trend in 1 week ojoojúmọ́. So but bí a torí pé báwa ṣe ni la ṣe é wò pé kò necessary. So ẹ máa jáde, àwọn ilé ìdó jáde nísìn, à show fídíò wọn, à encourage wọn, èèyàn kan wá dé lọ́la nísìn, a ní wọ̀ṣìn kankan ní Nàìjíríà, òun ò gbọ́n kankan. Báwo ló ṣe fẹ́ gbọ́? Ṣé ibi tẹ́bí tẹ̀ tí ń pa yín, báwo ló ṣe fẹ́ gbọ́n kankan? So don't blame us for that. You blame yourself. If you want to hear something, you go to the platform. You know, tẹ́tí máa gbọ́n kan tó ń sọ. Ẹ bá ti lọ gbọ́n kan tó ń sọ, problem yìí nìyẹn, kò ṣe problem tèmi. Not much we can do on that. So ẹ jẹ́ ká gbọ́n kan tí ó ṣẹlẹ̀ ní, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́, you know, pastor kan ló fẹ́ sọ̀rọ̀ nísìn. Kò nítorí orí olókun wà nínú flag, ìyẹn kọ́ ni problem tiẹ̀.
ní tó ṣọ́fẹ́ sọ òun ni kí gbogbo wa tètè kájọ gbọ́. So nígbà tí nǹkan dẹ̀ ti ń wọ̀ sí nísìnyí kí lè máa ṣe kó olúkúkú gbọ̀nà lé ẹ̀ lọ. Yes na wọn kúkú gbọ̀nà lé ẹ̀ lọ. Àwọn tó wà ní ilẹ̀ Ìgbò kápá lọ ilẹ̀ Ìgbò wọn, àwọn tó wà nílẹ̀ Yorùbá ká jókòó sílẹ̀ Yorùbá wa ká máa ṣèjọba fún ara wa. So láti bẹ̀ lọ olúkúkú àmọ̀ nǹkan tó ń ṣe kò sí nǹkan Nàìjíríà máa ju pé kí Yorùbá nation kó take control. Ó dẹ̀ take control àbá máa nǹkan táwa ní àwọn náà máa nǹkan táwọn ní. Understand olúkúkú ló máa nǹkan tí Ọlọ́run ṣe fún ìlú kọ̀ọ̀kan tọ́lọ́run dẹ̀ ṣe fún ká máa maintain nǹkan tọ́lọ́run ṣe fún wọn. So kò nídìí ká darapọ̀ tọ́ba dẹ̀ fẹ́ sọ pé kán yan olórí ọ̀kan so káwa wà ní tiwa káwọn náà wà ní tiwọn kẹ́lẹ́kẹ́ náà wà ní tiwọn títọ̀ náà wà ní tiwọn. So ká máa fún nǹkan tó bá tọ́ sólúkùkù kó máa ṣe nǹkan ẹ̀ lọ bí bá ṣe sí látilẹ̀ wá nígbà yẹn bàbá wa nígbà tó gbòmìnira wọn àdáṣẹ́pọ̀ wọ́n yan olórí ẹyọ kan ṣoṣo. Àwọn ti Yorùbá wọ́n ní olórí kan, àwọn ti Hausa wọ́n ní olórí kan, àwọn tí kò wọ́n ní olórí kan. So olórí olúkúlùkù ló wá ń jíṣẹ́ fún tòkè. Ó ti tán nǹkan tẹ́ bá ní bílẹ̀ máa jẹ, nǹkan tẹ́ bá ṣe bílẹ̀ máa jẹ, nǹkan tẹ́ bá ṣe náà lẹ́ máa jẹ. So why ìtàn wá fi dá gbogbo ẹ̀ papọ̀ tó dẹ̀ dà lóru. It's not going anywhere. Olúkúlùkù gbọ̀nà lé ẹ̀ lọ́kàn náà máa ṣe tiwa kí Yorùbá nation kó gbàjọba. Tèmi nìyẹn. Ẹ ṣé gan sir. Kí ni déètì ní? 18. Now ẹ wo ohun tí alàgbà yìí sọ nínú garment wọn lọ́wọ́ but because ẹ̀ ń dúró kí bàbá Adébóyè kó wá sọ̀rọ̀ fún yín báyìí bàbá Adébóyè ò ní sọ̀rọ̀ báyìí I don't know if you are waiting for bàbá Adébóyè pé ó máa wá sọ̀rọ̀ báyìí ẹ̀ ní ever gbọ́ kí bàbá Adébóyè sọ̀rọ̀ pé kí Yorùbá dá dúró ẹnu mi lẹ ti gbọ́ wọn kò ní bàbá yẹn ò ní sọ wọ́n ṣe pé bàbá yẹn Elédùmarè Ọlọ́run tó ń sìn láti over how many years kò tí ì sọ fún un but kò ní sọ so expectation àwọn Yorùbá nísìnyí ni pé no bàbá elékalélé ká àmọ́ eléyìí ò ń ṣe àlùfáà tó lórúkọ o eléyìí ò ń ṣe wòlíì tó lórúkọ o because ẹ̀ ń wá bàbá tó lórúkọ bíi bàbá Adébóyè kó wá sọ fún yín pé Nàìjíríà ò ṣiṣẹ́ mọ́ and that's what you're waiting for ibi tá a ti ní problem nìyẹn ẹ̀ ń dúró kí bàbá Adébóyè jáde kó wá sọ fún yín pé Yorùbá nation náà òun lọ́nà àbáyọ so irú bàbá tí mò ń bọ̀ má bínú àlè máa dárúkọ lálẹ́ because in a very serious conversation but mo kí gbogbo apẹ àkójókòó ẹ bá pín ètò very important nìyẹn bàbá má sunkún mọ́ tí brother mi Pavilion tí bàbá yẹn tó sọ̀rọ̀ dáadáa ní ọ̀sán yìí but again ẹ fẹ́ bàbá má sunkún mọ́ because bàbá má sunkún mọ́ kò sẹ́ni tó mọ̀ wọ́n but Ọlọ́run mọ̀ wọ́n so ṣé Ọlọ́run tó ń gbẹnu àwọn bàbá yẹn sọ̀rọ̀ ṣé bàbá yìí nísìnyí mo fẹ́ ló ń bọ̀ bàbá má sunkún mọ́ yìí ṣe fi pé Ọlọ́run ò bá wọn ilé sọ̀rọ̀ but you are waiting for bàbá Adébóyè kó wá bá yín sọ̀rọ̀ ẹ̀ ń dúró de Kúmúyì ẹ̀ ń dúró de Paul Adéfarasì àwọn tó yẹ pé gbogbo wọn ló ń gbádùn ayé wọn gbogbo wọn ti di motivational speaker ẹ̀ ń dúró de Ìyá-Àdúrà mo sọ fún yín gbogbo èmi mọ̀ Ìyá-Àdúrà dáadáa mo mọ̀ bàbá Adébóyè dáadáa ẹ̀ ń dúró kí Ìyá-Àdúrà wá sọ fún yín pé Ọlọ́run so mo sọ fún yín bó bá wù Ìyá-Àdúrà kó máa dáná lójoojúmọ́ fún yín ní church ẹ̀ ní Nàìjíríà ìyẹn kọ́ la need kíyàn kan máa dáná fún anybody mo ti jẹun nísìn látọ̀sán mo ti jẹ èyí tí mo jẹ kò tí digest tí bá tún fẹ́ jẹ nǹkan kan nísìn bí a fruit ní ilẹ̀ lọ́sùn bá mo ṣe need church kó máa fún mi lóúnjẹ mo need church kankan mo need mọ́ṣáláṣí wọ́n gbé sàárà wọn lọ síbi tó bá fẹ́ gbé lọ but ẹ̀ ń dúró káwọn yẹn wá sọ fún yín àwọn olóṣèlú ò ní yẹn bá sọ fún yín pé ká pín olè làwọn yẹn tẹ́lẹ̀ òun expect kí Fáyọ̀ṣe sọ fún yín pé ká pín ní ká kúrò ní Nàìjíríà òun expect kí Fáyẹmí sọ fún yín those are not gonna tell you ẹ yẹ kákọ̀ gbọ́ díẹ̀ nípa bàbá má sunkún mọ́ kò tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ bàbá má sunkún mọ́ because kò ń ṣe irú chọ́ọ̀chì bàbá yìí lẹ fẹ́ lọ ẹ fẹ́ lọ sí chọ́ọ̀chì ibi tẹ́rò pọ̀ bí bàbá Redeem àtàwọn Kúmúyì àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ tàwọn yẹn lẹ́ ń dúró kọ́ sọ fún yín pé Nàìjíríà gbọ́dọ̀ kù we are jokers àdáhùn sí pé àwọn táwọn fẹ́ nìyẹn sáwọn olè tó ń sọ̀rọ̀ ní sí wọn ọmọ tó ń sọ ní Prophet Nasiru láyé sọ̀rọ̀ gbogbo wọn sọ pé Nàìjíríà yìí nǹkan kan wrong but bàbá Adébóyè ò jáde kó sọ pé Nàìjíríà nǹkan kan ti wrong
kò sọ clearly a máa bá a sọ̀rọ̀ pẹ̀lú need parables níbi tílẹ̀ dé nílẹ̀ Yorùbá nísìnyí we need clarity so that kí àwọn Christian lè mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà kọ́ ni problem wa mọ́ nísìn ni problem wa nísìn Nàìjíríà ni because ìlú tí corruption wà nínú ẹ̀ akọ̀mọ̀ mẹ́mi lọ lójoojúmọ́ ni. So, but because everybody is been told lies for a very long time. Ìlú tó ti wọ on auction. Ẹ jẹ́ ká gbọ́ bàbá má sunkún mọ́ díẹ̀ ká tó tẹ̀síwájú pẹ̀lú àwọn ọmọ wa tí wọ́n jáde ní Ìbẹ̀jú Lẹ́kí láti túlọ̀ encourage àwọn another group. Ẹ̀yẹ ṣàsọ fún wa pé ẹ máa jáde. Ẹ̀yin ò ní láti announce ẹ jáde lọ sínú market. Ẹ polongo fáwọn èèyàn. Ṣé ti gbọ́ nípa Yorùbá nation? Kí lẹ mọ̀ nípa ẹ̀? Ẹ̀rẹ̀ má dẹ̀ jáde kẹ́ lọ máa sọ pé no àní ṣe Christian lè sọ fún ẹnì kankan nílẹ̀ Yorùbá pé kò ní ṣe Christian ní dabagba country who the hell are you láti sọ fún yàn pé kò ní ṣe Christianity nílẹ̀ Yorùbá nídìí yẹn kò sọ di reason tá a ṣe fẹ́ dá dúró kò ní kankan ṣe pẹ̀lẹ́ sìn. Mo ń wo game show òun ló wà lọ́wọ́ mi níwájú screen ọmọ tí mo là tẹ́ǹkan tí mo ti rẹ́rìn yó bèbí kan wá síbẹ̀ ó náà wọ́n believe in Christianity kò ṣe 80s but àwọn astrology ni mo lọ́ọ̀rẹ́ mi kan Clyde is the same but àwọn Nigerians they are gullible you think everybody must be Christian orí yóò pé you think everybody must be Muslim ṣé gbogbo èèyàn ló gbọ́dọ̀ jẹ́ Muslim àti Christian so ibo ni kẹfà àwọn Buddhist sí àwọn Hindu believe in your own religion and leave the rest wọ́n bẹ̀rẹ̀ sí criticize girl yẹn ọlọ́run dẹ́ bá ṣe energy ẹ̀ work pẹ̀lú kan náà bọ̀bọ̀ yẹn bẹ̀ ti gbé yẹn lọ́ntì ẹ̀ àwọn game show tí bèbí kan máa ń ṣe tó ń pè ní the hunt game show òun mo ṣe wò níwájú screen mi but ìgbà tó yẹ pé làákàyè yín ó ti wà too out of the box ó ṣe máa sọ fún yàn pé torí pé kò gba Christian oníwọ̀n fẹ́ Christian kò gba Christian gbọ́ so because of that ó ti di ọmọ èṣù no ó ti di devil because gbogbo ọ̀rọ̀ èṣù àwa ọmọ èṣù làwa ọmọ èṣù lèmi àwa ń bọ èṣù ni because ó gbọ́dọ̀ máa bọ èṣù torí problem wà ní gbogbo àgbáyé UK gan ń bọ èṣù wọ́n bọ èṣù ní queen kú lọ́gbẹ́ran dání kí ló ń fẹ́ràn ṣe wọ́n gbé wa ní gógó ṣé ojú ń dùn gbogbo wa ṣé torí pé ẹran yẹn white dáadáa ẹ̀yàn wọn kan máa padà lọ́pọ̀ ẹran yẹn ní wọ́n máa tẹ̀jẹ̀ sórí ògùn ni wọ́n máa tẹ̀jẹ̀ sórí ògùn ni bọ̀tọ́ máa tọ́ nígbà tó ti deceive gbogbo wa ó gba sátọ́dé lọ́wọ́ wa so kíyàn kọ́kọ́ máa jáde ẹ máa lọ campaign pé Yorùbá nation kan ní kò ní gba Christianity tó bẹ́ẹ̀ Christianity máa wà nílẹ̀ Yorùbá Islam máa wà nílẹ̀ Yorùbá àkọ́fẹ́ fundamentalist ni àfẹ́ àwọn ideology tó máa confuse àwọn ọmọ wa UK crack on lórí ẹ̀ gbogbo owó tí Saudi ń send wọ́n sí ìlú yìí UK make sure pé wọ́n find out pé irú owó wo ló ń send wá tó ní convert àwọn ọmọ wọn sí nǹkan míì irú yẹn làwa máa ṣe irú ìjọba táwa náà máa ṣe nìyẹn ẹ jẹ́ ká gbọ́ bàbá má sunkún mọ́ díẹ̀ ká tó tẹ̀síwájú mo kí Pavilion TV ẹ kú iṣẹ́ sà. àbábá yín ẹ wò ó a nílò láti gbára wa lásìkò mọ́ àwọn bàbá wa tẹ́ ń wò lójú ìwòran gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n ẹ ti mọ̀ pé. brother mi tán náà wọn pé need account mi ẹ jẹ́ n show ẹ lè screenshot ẹ account details mi nìyẹn so ẹ lè screenshot page yẹn bá ṣe ń show ẹ nísìn so number mi ó dẹ̀ wà lábẹ́ screen tẹ́ ń wò òun ni +44 yẹn kò sẹ́ni tó bá get mi tó máa náà òun ní get kódà dádì wa kan tí a jọ ń lọ sí rally wọ́n sì pè mí kọjá lẹ́nu so you might call I might not pick up straight away but kò sẹ́ni tó máa pè mí tí ẹ ní reach out sí mi tí mo lè má gbé straight away but you know but at the end of the day we will make sure that you know we actually screenshot it so tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ má bínú mo wà lórí live nísìnyí mi ò ní lè join yín mo wà lórí live nísìnyí mo wà lórí live nísìnyí mo ní lè sọ̀rọ̀ mo wà lórí live program báyìí so tẹ́ bá sọ ẹ máa gba feedback nítorí tẹ́lẹ̀ sá all right ẹ kò bá wa kí àwọn èèyàn wa kí àwọn èèyàn wa Ọ̀túnba kọ́ lè mọ̀ pé ń ṣiṣẹ́ àti Prophet Ológun Olúwa our life ẹ kò kí àwọn èèyàn wa because wọ́n ní YSDM ò ṣiṣẹ́ wọ́n ní gbogbo òṣìṣẹ́ òun náà là ń sọ fún àwọn èèyàn wa látàárọ̀ níbí báyìí nísìnyí ẹ kò kí wọn briefly kẹ́ tó máa lọ.
Akí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nínú àdúgbò iṣẹ́ iṣẹ́ gidi tá à ń ṣe lọ́tún lósì ọ̀rọ̀ àwọn àfipáṣe ìwádìí púpọ̀ láti fi darapọ̀ mọ́ láti láǹfààní láti fi wà lórí ètò Koiki ìgbà wa ṣe bẹ́ẹ̀ mọ́ sí àtún opportunity kí gbogbo àwọn Yorùbá jẹ́ àgbo ara pẹ̀lú ìgbà wa Dr. Prosperirty ọ̀rọ̀ pé wọ́n sọ́dọ̀ ní weekend tó kọjá lọ yìí àdúgbò ẹ̀kọ́ afẹ́ wọn pẹ̀lú wá fẹ́ wọn àti wọ́n fi ní àgbàdo tó kọjú wa ṣùgbọ́n pàtàkì jùlọ ó dùn wá pé bí wọ́n ṣe máa rí lélẹ́yìí ọ̀tọ̀ náà wá ní sí ní àkúfà náà wọ́n á jìnnà sí wa àti gbogbo family everybody all members of Yorùbá community gbogbo diaspora wà nílé ní Ìjẹ̀ṣà Iléṣà ìgbèdè inú wa ò ní pàdé nígbè kí wà báyìí ọlọ́run máa fún ọ̀rọ̀ tó bá kù ìjà wa ti ṣe tiwọn náà tí ọlọ́run máa bá wa sí ilé àdúgbò pé ọlọ́run ti ṣe láti máa fà wọ́n lè fi ṣe àwọn àjẹjù àwọn ọmọ nípa ìṣèwádìí àti gbogbo family considerate with them the best confidence. Thank you so much. Màá gba update. Okay, Prophet Ológunlówa. Àbẹ́ náà fẹ́ kí àwọn èèyàn wa briefly. Bẹ́ẹ̀ni, mo kí ẹ̀yin brothers mi, ẹ̀yin sisters mi, ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá wa ní ilé ní gbogbo tí ẹ bá wà. A fi àkókò yìí sọ fún yín wípé Yorùbá nation is no going back. A ti wà lẹ́nu a kì í kẹsẹ̀ gbọ́dọ̀ ká tún padà sẹ́yìn mọ́. Àwọn ẹ̀sẹ̀ mi ṣiṣẹ́ wà. Àwọn ní ẹ̀yin ká tún ṣèlú ẹ jẹ́ ká máa fi wọn ká dẹ̀ tún máa fàdúrà ká máa fi ràn lọ́wọ́ fún gbẹ́gbẹ́ àti yẹn pé àwọn náà ní umbrella body gbogbo wa. Lórúkọ àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí olórí àwọn ọ̀dọ́ mo fi àkókò sọ fún wa wípé àwọn ọ̀dọ́ ń ṣiṣẹ́ a sì ń gbìyànjú a sì ń ṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe nínú ìjàgbara ní abẹ́ umbrella Yorùbá nation self determination tí òun bàbá wa Professor Banji Akintoye kan sì jẹ́ adarí wa tí òun bàbá wa kan ṣe bá wa sọ̀rọ̀ tán sí ní bàbá wa Ọ̀túnba Ọlá tí àwọn náà jẹ́ vice tí òun comrade Ọláyọmí Koiki táwọn sì jẹ́ ìkan gbòógì nínú ìjàngbara ìsàlẹ̀ ìgbàlagbà wípé àṣeyìí bẹ́ẹ̀ lálákànṣe epo àṣeyìí náà ni gbogbo a máa ṣe gbogbo àtúntò àkókò yìí bẹ ẹ̀yin ọ̀dọ́ wípé gbogbo àwọn ètò tí àwọn ọ̀dọ́ là kalẹ̀ ẹ wà ń bẹ ẹ máa bọ̀ kẹ́ wá jẹ́ àǹfààní ẹ̀ ẹ tẹ̀lé fún àwọn èèyàn ṣe nǹkan kan à ń ṣiṣẹ́ àgbé ètò kalẹ̀ ètò ọ̀gbìn ó wà ń bẹ ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ètò ọ̀gbìn ó wà ń bẹ àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ àwọn tó máa ṣe drone tá máa tún ìmọ̀ fún drone ọ̀fẹ́ ló bá dẹ̀ san owó tẹ bá fi ṣe tán a tún máa fún yín ní drone a máa fẹ́ bá wà yín àwọn tó bá lọ fún ICT ti kọ̀ǹpútà ó wà ń bẹ̀ ọ̀fẹ́ la máa kọ́ yín ní kọ̀ǹpútà tá máa tún yín a tún máa fún yín ní kọ̀ǹpútà tẹ bá ṣe tán láti fi ṣiṣẹ́ gbogbo ètò ló wà lẹ̀ fáwọn ọ̀dọ́ ṣe ètò tí ẹ̀yáwó náà wà ń bẹ̀ àti oríṣiríṣi táwọn ọ̀dọ́ ń ṣe lọ́wọ́ lábẹ́ àsíá YSDS gbogbo wa gbà láti mọ̀ láti dúró sí. Àdúgbò àkókò yìí kí òun gbọ́dọ̀ wa Ọláyọmí Koiki fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nínú Yorùbá nation. Lágbára Ọlọ́run Ọláyọmí Koiki ẹ̀ẹ́dùkúsọ́nà bí èyí ẹ̀ẹ́dùkúsọ́nà lágbára Ọlọ́run àṣírí alákànṣe kò àṣírí máa ṣe. Ayé ti ń fẹ́ yín ẹ̀ẹ́dìjẹta yóò fẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni àtúntò àkókò náà àtúntò yìí kí lórúkọ on behalf of the youth and under the umbrella of the YSDS àtúntò kí àwọn ìdílé ohun ìyá wa Barrister Janet Fáṣákè wípé kọlọ́ọ̀ kó lè rè fún wọn wájú tán fojú sí kó má bàjẹ́ ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ on behalf of the Yorùbá nation youth agbọ̀rọ̀ lọ́hùn ẹ ṣé gan ni o ẹ̀yin èèyàn wa nílé ẹjọ́ láìpẹ́ láì jìnnà a máa gbọ́ ìró ayọ̀ nítorí lọ́sọ̀ yóò fún agbọ̀rọ̀ lọ́rùn. Thank you so much. Eshegon, Mama Bye, sorry later. Thanks so much for this contribution. It goes a long way. Eshegon is all right.
Around that son, the meeting is still ongoing. So, but I'll join because I have to go live. So when people think that people are not working behind the curtain, they're working tirelessly. It's not easy. Meeting tó ti ṣẹlẹ̀ lẹ́ni àwọn YSDM Europe. Gbogbo ẹ̀ tẹ́ bá ní organization tẹ́ wà ní Europe, get in touch pẹ̀lú wa. Ẹ lè sọ pé kẹ́yìn máa ṣe, àwọn oníkó máa ṣe. We must all participate. We must all engage. Káwọn kan máa lọ ṣe, àwọn olóò máa ṣe. Gbogbo àná làjọ máa ṣe. Everybody. Tó bá jẹ́ pé mi náà fẹ́ máa jókòó kí n máa wo game show, máa wo game show yẹn náà. Màmá dẹ́rìn para mi nínú ilé. But we have a work to do. Ìyàwó mi gan wà surprised mo ṣe program ni. Because ó mọ̀ pé that is part of who we are now. A gbọ́dọ̀ bá àwọn èèyàn sọ̀rọ̀, a gbọ́dọ̀ ṣe Yorùbá nation. Nínú ẹ̀ nísìnyí mo tún rí ọ̀tọ̀ lẹ́ni tó pè ní bíbà. Mo rò pé ẹni tó ń pè ní bíbà náà ló fẹ́ pè ní bíbà. Because bàbá yẹn I'm sure pé ó mọ̀ pé mo ń ṣe program bó ń ṣe máa ń disturb mi. Mo wá rí pé àwọn YSDM ni wọ́n ṣe meeting. Ìpàdé ẹ̀ dẹ̀ dá lórí event a fẹ́ ṣe l'October. Because mo ní idea nǹkan tó ń discuss. Ṣé má máa sọ fún wa pé èèyàn kankan ṣiṣẹ́? Everybody is working. Role tẹ́yìn bá fẹ́ play ní kẹ́ máa play. Just to encourage more people. Because àwọn èèyàn wa ní ìgbà tó bá ti bẹ̀rẹ̀ sí pín kúlíkúlí, pín ẹ̀pà, pín bọ́ọ̀lì, pín rice. They will forget about Yoruba nation. Tinubu dẹ̀ mọ tactics, òun lówó lọ́wọ́, àwọn ò lówó Tinubu lọ́wọ́. We don't have the kind of money that Tinubu has. Inú Lagos ẹ̀ ló ti fi jí owó, gbogbo èèyàn wọ́n yẹn, iṣẹ́ wo ló ń ṣe tẹ́lẹ̀? Èlò ni salary ẹ̀. Nígbà tó bá ti di politician, tó di governor, tó di senator, tó di house of rep, ibẹ̀ ló ti ń kówó jẹ. Corruption. But let's continue. So mo kí bàbá wa má sunkún mọ́. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ìkànnì wa wọ́n pè ní Koiki Media. So kọ́lọ̀ fọ́ nǹkan ìyàwó Janet Pàṣàkì ikú tó dùn yàn ni but there's nothing we can do, we have to move on. Now ẹ jẹ́ ká gbọ́ bàbá má sunkún mọ́ kákọ̀ gbọ́ díẹ̀ but expect kírú bàbá Adébóyè jókòó báyìí kó máa kó ṣé bàbá Adébóyè lè fún wa ní irú interview báyìí lákọ̀ọ́kọ́ máa náà ní the protocol ká tó rí bàbá ká tó rí kinní kan kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Irú táìmì lẹ́yìn kí bàbá Adébóyè máa connect pẹ̀lú gbogbo wa báyìí tá à ń ṣe Yorùbá nation kọ́ máa bá wa sọ̀rọ̀ lórí gbogbo platform but he doesn't want to do that. Àwọn wá special jù bẹ́ẹ̀ lọ ni wọ́n jẹ́ pé à ń bring wọn down. Ṣé bàbá Adébóyè wá special ju bàbá yìí lọ ni? Ṣé bàbá Adébóyè special ju bàbá Másùkú lọ ni? Àbí bàbá Adébóyè special ju bàbá Nasiru Láì lọ ni? Ẹ ká tọrọ fúnra wa náà. And the same thing pẹ̀lú àwọn bàbá àwọn tó jẹ́ Muslim náà. À ń sọ̀rọ̀ nǹkan tó ń dúnlẹ̀ Yorùbá ẹ̀ máa bá wa sọ̀rọ̀ Jésù sọ̀rọ̀ Jésù nìkan la nídìí nísìnyí a nídìí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá eléyìí nísìnyí mo ń bọ̀ lọ́dọ̀ bàbá Másùkú mọ́ this is another prophet lọ́dọ̀ àwọn ti Biafra lélẹ̀ mo máa ń follow bàbá yìí náà Prosperirty TV factual ni fact ni kò sí ọkàn tó ń jẹ́ Nàìjíríà mọ́ àwọn lè máa ń sọ̀rọ̀ délẹ̀ ni ẹ jẹ́ ká advert yẹn lọ ẹgbọ́n kan tí bàbá yìí náà sọ nísìnyí mo ń bọ̀ ẹgbọ́n kan advert ẹgbọ́n headline yẹn I see danger ahead major prophet mo lè má follow bàbá yìí bí a ṣe ń follow bàbá Másùkú mọ́ à ń follow prophet Nasiru Láì prophet Adébáyọ̀ prophet Tibetan prophet Máyọ̀wá ṣá àwọn èèyàn mọ́ tó ń sọ ni but ọmọ Yorùbá ń dúró kí bàbá Adébóyè wá kó wá bá yín sọ̀rọ̀ lórí bàbá yẹn máa ti bá yín sọ̀rọ̀ bàbá yẹn ò ní time to fi bá anybody sọ̀rọ̀ anything òun lè léyìn nísì these are prophets kí ló dé tí bàbá Adébóyè náà lè máa ṣe program báyìí ní sáà yìí ní wákàtí láti máa ṣí wa létí pé a ti wà nínú danger àti nínú danger ni economy rí bó ṣe rí yẹn at 33% ìgbà ọ̀lẹ́ ti fẹ́ survive àwọn gan wà ní 2.something% à ń rora ní bíbá bíìlì lọ kó wá rẹpẹtẹ nísìn a máa san owó ilé a máa san gas a máa san electricity a máa ẹrù pọ̀fẹ́ ní UK ni à ń sọ nǹkan tó ń dùn wá lọ́kàn àwọn bàbá yàn jáde ẹ jẹ́ ká gbọ́n kan tí eléyìí náà sọ nísìn kẹ́ lè rí understanding kan tí mò ń sọ pé ṣé bàbá Adébóyè wá special ni tí wọ́n lè máa jáde láti bá a sọ̀rọ̀ báyìí dáhùn eléyìí ṣe ń sọ̀rọ̀ ṣé àwọn eléyìí náà connect pẹ̀lú Ọlọ́run ni mo ń bọ̀ ẹ jẹ́ ká lọ gbọ́ díẹ̀. To begin to show me some deep things in the realm of the spirit. Sometimes I look at it and I conceal it for myself and then leave it for myself and then try to find a way to begin to pray about it. But the Lord said, you must always say it.
because the purpose of saying it out is for all the intercessors, because I know that whenever I come online, I am not the only prophetic individual that is online on Prosperirty TV. There are people there. I am seeing you all, prophets, I'm seeing you all, pastors, I'm seeing you, a lot of people that are online. Your duty is to pray. When the Lord has revealed anything, your own duty is to join the major prophet of God. Let us pray about that very issue, because when we begin to pray about the matters and begin to look at the spiritual world to do what we need to do as human, then victory begin to come. Like the country Nigeria, when the Lord began to show the major prophet of God the domestic issues and things that are going to happen. When I Mokia Clement, did you hear what this man is saying? The domestic issues in turn affect àwọn èèyàn. Bàbá Adébóyè sọ yẹn, àwọn keep quiet. Ìyá àdúrà sọ yẹn, ẹ wá máa ṣe àjọ̀dún, ẹ máa ṣe kinní kan, ẹ máa ṣe à ń lọ sórí òkè. I need anybody kó lọ sórí òkè kankan mọ́ nísìnyí. I need nísìnyí pé kẹ́ bá wa sọ̀rọ̀ ká gbọ́, because a lot of people follow Yoruba nation nítorí ẹ̀yin people yìí. Gbogbo yín dákẹ́. Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ gbogbo wa. Every single body lọ́lọ́run máa ṣèdájọ́ ẹ̀, torí pé Ọlọ́run tẹ́ àwọn gbogbo wa ń sìn, Ọlọ́run Elédùmarè ni, Ọlọ́run Mùsùlùmí ni, Ọlọ́run Kìrìsìtẹ́nì ni, àtẹni tó believe àtẹni tó believe, gbogbo nǹkan náà ló ń kọ sílẹ̀. Any country yóò work. I don't sleep for afternoon, my brother. So I need that to burn that energy before 12 o'clock, so that over my video 12 olúwa tún lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Mo kí gbogbo yẹn tẹ́ wà lórí ìjókòó. Ilé òǹṣọ́pá ń criticize wòlíì Ọlọ́run kankan. Fact là ń sọ. Ṣé bàbá tó ń sọ̀rọ̀ yìí nísìn, ṣé kò mọ tó ń sọ ni? Kò rí nǹkan ní spiritual realm ló wá ń sọ fún wa. Ṣé bàbá Adébóyè náà rí nǹkan ní spiritual realm? Kí ni bàbá Adébóyè rí ní spiritual realm nípa Nàìjíríà ní ká fẹ́ gbọ́? Àfẹ́ gbọ́ ọ̀rọ̀ mathematics kankan, àfẹ́ gbọ́ ètì. Kí ni ẹ̀ ń rí ní sáà yìí? Gbogbo tẹ bá rẹ sọ fún wa. Àyàwó ò lè jà. Àwọn ilé tó ń sọ ṣé wọ́n ń dẹ́rù bà wá ni? Ìbò wọn sọ reason pé in táwọn gbọ́dọ̀ sọ ní sáà yìí ni. Ẹ̀dá gbọ́ díẹ̀ sí ká wá ló lọ gbọ́ bàbá àtúpadà sọ́dọ̀ àwọn ọmọ tó jáde níbẹ̀ jù lẹ́kì. Tó ẹlòmíì ò ní gbọ́ program nísìn. A ní wọ̀ṣìn kankan, gbogbo ẹ̀ quiet. Òun lè gbọ́ táwọn YSDM àti youth leader tá a bá sọ̀rọ̀ kan nísìn. Lórí ètò yìí náà ni. Meeting yẹn ṣì ń lọ báyìí títí ó lè another 30 minutes wọ́n lè máa ti kúrò náà. From one meeting to the other, olúkálukú dẹ̀ ló níṣẹ́ tó ń ṣe náà. Mo kí ẹ̀yà mi Fagbemilékè. Told you, I said, get yourself ready, because the price of petroleum is going to hit 1,000 and above. The price of petrol will hit 1,000 and above. Ṣó parọ́? Petrol, àwa la ní petrol. How can we have the crude oil and we are suffering for it? I know it doesn't add up. It doesn't make sense. And you want us to remain in that country, a country and we're only come and pray for. Nobody pray for any of that stupid country anymore. Competent tẹ wà nílé, tẹ máa ń follow àwọn diaspora tó ń parọ́ fún yín. Àwọn èèyàn ní wálé. Abroad náà la máa send £10, £20 sí $100. Àwọn Amẹ́ríkà tẹ àwọn tẹ Ọlọ́run tẹ kí àwọn dáadáa, àwọn send owó kéékèèké. Owó gbẹ̀mú ní 200, 100. Ìjọ la máa fún yín lówó bẹ́ẹ̀. For how long? Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí. Today, even without confirming the prophecy, many of you heard when the prophecy was coming from last year, from crossover night and all of that. The price of foodstuff, like the price of rice in some places. Somebody sent me a message from Port Harcourt. He said, man of God. I said, yes. He said, when you get the prophecy, people should get rice. I went and bought rice at 60 something. Right now, man of God, in Port Harcourt, bag of rice is sold at 100,000. I said, that is the prophecy that I gave here, and I told you to go and get it for yourself because of what is ahead. He said, man of God, I thank you because of that message, because it helped me. I have to use some money in my hand to get those bags of rice there in the house. Where there is counsel, there is safety. In the multitude of counsel, there is safety. For God to so much love the world and begin to give us revelations of things, God is trying to make sure that we are not unaware. God doesn't want his children to be caught unaware. Did you hear that point? God does not want the children to be caught unaware. Danger is ahead. Danger is ahead. So dìgbà tí danger yẹn bá ká wa mọ́lé ká tó mọ̀ pé danger is ahead. So dìgbà tí danger yẹn ẹ wo tí wọ́n fi sọ̀rọ̀ lé lórí ní
next week Monday lórí Yorùbá National Unity Day wọ́n máa sọ̀rọ̀ nípa 138 years of after the end of 3G war wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ nípa 201 years after the Fulani invasion. Ṣé Fulani ò invade wa ni? Bẹ́ẹ̀ ni inflation nílùú ó lọ gẹ́múgẹ́mú ni ojoojúmọ́ bíìlì ni bí àṣẹ ẹ̀gbọ́n mi Àyùbá triple DRS a ní ìlú pay as you go ni inú pay as you go yẹn náà a tún máa squeeze send owó sílé because àfẹ́jẹ́ káwọn èèyàn wa kọ́ sọ́fà ọ̀yàn mélòó la rí pé máa fún lówó we need a mọ̀ ń wo ìyàwó ṣànlá fídíò tó ṣe màá wò tá a bá lè lò mọ́ tí àbí èmi ti wo fídíò yẹn lóòótọ́ a sì ń sanwó kéékèèké owó nílùú ẹ̀kọ́ èmi ò rẹ́ bá sanwó school but à ń sanwó bàtà sanwó aṣọ sanwó uniform a ní ká kúrò ní Nàìjíríà ẹni ẹ̀fẹ̀ kúrò ní Nàìjíríà gbogbo àná la máa jìyẹ ẹnu ẹni gbogbo àjọ wà yẹn ẹ bá mi gbọ́ wọlé share button torí Ọlọ́run ẹ jẹ́ ká gbọ́ man of God yìí díẹ̀ sí káwá lọ gbọ́ bàbá má sunkún mọ́ tàwọn tí ilẹ̀ Ìgbò lélẹ̀ kí ló dé tí a máa gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu àwọn tó kù náà tó jẹ́ àwọn wòlíì ńláńlá àwọn àfà ńláńlá ó ti jẹ́ àwọn bàbá prophet Adébáyọ̀ prophet Máyọ̀wá prophet Nọ́sírùláì bàbá Adébóyè gangan la fẹ́ gbọ́ lẹ́nu wọn nísìn a fẹ́ gbọ́ káwọn náà sọ kí ni on the spiritual realm kí lọ́lọ́run fi wọ̀n wọ́n inside the spiritual realm because if truly is a man of God nǹkan kan gbọ́dọ̀ máa jáde nínú àwọn ilé tó ń rí nínú spiritual realm bàbá Adébóyè náà gbọ́dọ̀ rí nǹkan kan ìtọ́ bá ń rí yẹn la fẹ́ gbọ́ kí nǹkan tó bá jẹ́ àyà wa ti kí nísìn kò sí bẹ̀rù kankan mọ́ ó ń bọ̀ ó ti dé báyìí nísìn ẹ̀dẹ̀ ni pé kò tí ì dé whereas Professor Wọlé Ṣóyínká ó ní we all kept quiet wàhálà tí ó ti dẹnu ọ̀nà báyìí nísìnyí what are we going to do ẹ̀jẹ̀ àgbọn tí bàbá yẹn sọ níbí. So what do they expect of us now that this war is on our doorstep? Of course. This war is on our doorstep. Ogun ló ń pè bẹ́ẹ̀. It's on our video yóò ń sọ̀rọ̀ last year 2 years ago ni. So ẹ̀yin rò pé kò tí ì sógun. Nítorí pé wọn bẹ̀rẹ̀ sí yìnbọn káàkiri gbogbo everywhere. Láti wá ní ogun, wọ́n fi ogun obi pa wá, ogun economy pa wá. A ní resources kò make any impact kankan ilẹ̀ Yorùbá fún wa. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, there has got to be civil mobilization. Mobilization yẹn là ń ṣe nísìn. Mobilization yẹn là ń ṣe. We are mobilizing. We are preparing you. Ondroki politician wa sọ fún ẹ pé ká má mobilize. The politicians are not going to tell you that they are criminals. Gbogbo wọn pátá sẹ́ni kankan tó clean nínú wọn. They are blood-sucking bastard olùsí látòkè délẹ̀ ní gbogbo wọn. Ogun àwa nínú ogun ẹ̀yin sọ pé àsì nínú ogun. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixella and the rest of you on the Twitter and the Twitter space. Mo kí àwa Yétúndé Odúwọlé ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tùn lósì. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already, slaves. Ó ní tẹ́ bá ń dúró kí Tinubu wá yanjú ẹ̀ ṣe bí bàbá yìí lọ rí Tinubu ó náà fún Tinubu lọ́dún kan ó olórí kunkun ni kò gbọ́ràn Sudan kí wọ́n sọ fún pé in tó fẹ́ lọ dáwọ́lé kò lè work but olórí kunkun ni Tinubu kò gbọ́ ó wá fi máa deceive àwa máa deceive gbogbo wa ta ló máa wá jókòó tì yẹn so àwa máa jókòó tì yẹn àjókòó tiraka tí à Tinubu tí a dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa fún wa àbẹ́yìn mọ̀ pé irọ́ ni irọ́ ló ń pa náà kò sí nǹkan kan tó fi come out of this government irọ́ ló wà níbẹ̀ so what we should be telling Tinubu now is to divide Nigeria gbogbo any other thing tó bá wà lọ́kàn ẹ̀ gbogbo àwọn bàbá tó lọ bá ẹ nísìn nígbà tó lọ bá wa gbéwó fún wọn gbé sínú báàgì wa gbé sẹ́yìn boot olúkálukú wọn ti lọ ìwọ̀n sọ́fà èmi sọ́fà
a ní ká pè wọ́n ká bá wọn sọ̀rọ̀ ká bá wọn sọ̀rọ̀ bọ́mọlúàbí gbogbo àwọn ọba èyí náà wo palace ọba bó ṣe rí kò sí iná kò sí jẹ ìlú mi gan kò ní generator wọ́n bá ní generator gan ẹ̀rọ pòrà sínú ẹ̀mú so ìyẹn la ṣe ń sọ fúnra wa pé it is time now that we get the hell out of this country ṣe jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ gbọ́ díẹ̀ nípa property ká wá lọ sí ọ̀dọ̀ bàbá má sunkún mọ́ ká tó continue lórí ìbẹ̀jẹ̀ lẹ́kì program yóò ní ju 2 hours lọ mo dẹ̀ ti ṣe 1 hour already. Because everything that is going to happen under the sun, God is aware of them all. Oh, glory to this God. God is aware of them all. All that will happen under the sun, all that will happen in the universe, whatever is going to be anywhere, any place, God is aware of them. And this is why I told Nigeria some few weeks ago they should pray and they should work hard about what I am seeing like a flood, like erosion, but this is a flood that will come like a joke and begin to sweep people out of their house. I told Nigeria to do something about that, and they thought it was a joke until the flood came. And right now they thought they have already arrested. But in the realm of the spirit, I am seeing what's called another dangerous flood that is going to make a lot of people to pack out of their state. Now, in terms of anything, I read it in an article that the government is concerned with Cameroon might open a dam. Let's look at the flood. Cameroon might open a dam to affect Nigeria. So 11 states has now been warned. Only listen. Koda BBC, people like BBC pidgin lele. We don't know what's on here. State where Nigerian government placed on flood alert as Cameroon released water from Lagodo Dam. Ejekaloka pidgin. Koda AFP gbe. Inti AFP no bá gbé confirm. So let's read this as well. So what tó ń sọ pé bàbá yóò mọ tó ń sọ iná bàbá eléyìí tó ní flood ń bọ̀ ṣé bàbá Adébóyè náà ọ̀rẹ́ ọ̀rí gbogbo eléyìí. So let's read a little bit about this. Nigeria warns of possible flooding as Cameroon releases water from dam. Abuja, Nigeria, AP. Nigerian government warned of possible flooding in 11 states. Àmọ́ states tó jẹ́ báyìí. Mo kí ẹ Juliet kẹ́kẹ́ kos mo kí ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá gbọ́ wọlé share button. Ẹ má bẹ̀rù láti share program yìí sórí platform yìí. It is important that you share and invite others. Mo kí Mr. Emmanuel Ayodeji, mo kí ẹ Sadiq. I should need the support yín lọ́pọ̀lọpọ̀. Mo kí ẹ Fagbemileke. Yorùbá ní problem gan. They are so confused sheep and wiser than a lot of them. Bẹ́ẹ̀ni, confused sheep. Ọ̀bani Jésù mo kí yín. Mo kí ẹ̀gbọ́n mi ní gbogbo Paris. Mo kí àmì Ìyábọ̀ Olúbùnmi ẹ̀kú ọjọ́ mẹ́ta mà. The Nigeria Hydrological Agency said on Wednesday that water will be released from the Lagodo Dam gradually and could cause flooding, but there was no cause for alarm. Okay. Jerry nǹkan tí Eli gbé jáde nísìnyí, wọ́n ní ká donate. Jerry tó bá yẹ pé mi ní ẹ fún mi lówó nísìnyí ẹ máa complain. Kò ń ṣe gbogbo yín o. Torí mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń náwó. Ṣé gbogbo alárí nǹkan tó jáde lórí screen? Okay, tẹ̀ jáde náà mú lórí TV. Jerry nǹkan tó kọ síbẹ̀. Beyond the headline, reliable political news from AP every day. Wọ́n ní kí n donate. Tó bá jẹ́ pé Koiki ló gbé screen pé kẹ́ donate nísìnyí, ìyá máa dìjà. Ìyẹn nìkan lẹ máa rí mú. Gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí. Ní mú yẹn ẹ wo nǹkan tó ọ̀tọ̀ nìkan tí mò ń kà ọ̀tọ̀ nìkan tó pop up lórí screen wọn wọ́n ní kí n donate. Because any media tó o bá ti béèrè owó á jẹ́ pé media yẹn ti ń gbowó lẹ́yìn lọ́wọ́ àwọn olóṣèlú nìyẹn tó ti ń compromise yìí. Ẹ̀dẹ̀ gbọ́dọ̀ máa bẹ̀rẹ̀ careful about that means pé media yẹn ẹ máa ṣọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ìwé mi nísìnyí ìjọ ti bá ti stop tí mo bó Tinubu mọ́ ó yẹ kẹ́ mọ̀ pé Ṣèyí Tinubu ti ní kọ́ wá gbowó fún mi nìyẹn pé olórí burúkú ni Ṣèyí Tinubu àti bàbá ẹ̀ dẹ̀ one bastard. Olòṣì ni wọ́n. Ògùn máa wọlé pa wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni àsìkò ń bọ̀. A máa bọ́ sórí M1. Ẹni bá náà níjà ìrọ̀lẹ́ pa ìjà la máa fi parí gbogbo tó wà nílẹ̀ yìí. Ká kọ́kọ́ ṣe àlàyé fúnra wa. So mo fi pẹ́ lórí eléyìí.
ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá tí flood bá dé kó dé tó bá máa ba Nàìjíríà jẹ́ kó ba Nàìjíríà jẹ́ ní máa kú máa pẹ́ ní máa yè ló máa yè ni so àtayébáyé làwọn èèyàn ti ń kú ẹ ká lọ gbọ́ bàbá má sunkún mọ́ bọ̀ kí o gbọ́n tẹ wà lórí ètò ẹ bá ń gbọ́wọ́ lé share button ní máa kú máa pẹ́ ní máa yè ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ gbogbo àlà máa jẹ breakfast. Kùkùté prophet ìyẹn bàbá wa bàbá aládùúrà. Bẹ́ẹ̀ni Clement I saw that olórí burúkú Yàyà Bello tó kówó jẹ tó fowó state tó fi sanwó school àwọn ọmọ in dollars ẹni tó yẹ ká mú petrol ká dáná sí ká ṣáná sí lẹ́sẹ̀kẹsẹ̀ kí wèrè ẹ̀ máa kú kó máa bá tiẹ̀ lọ. Nigerians will still defend somebody like that. And they will come on this platform, they will go on people that are shouting for the dissolution of Nigeria, that will tell me nonsense. Analysis of shit. Somebody like David Odoye, Lori Broko Mali, you should like it to come past that. Criticize àwọn Biafra. Ó ní agent ní Simon Ekpa. Ṣé òun náà kì í ṣe agent? Wọ́n máa ní agent láwọn èèyàn kan. Yàyà Bello tó ẹ̀kọ́ ti tì mọ́ lé látijọ́ ẹ̀. Nonsense country. Ẹ wá ní kò sí ẹ wá ní fẹ́ pa corruption. How you gonna kill corruption tàbá wà ní Nàìjíríà? Corruption ló máa pa yín. Mo fi show bàbá yẹn money because ó flag mi lánàá lórí Instagram. So mo ní show bàbá yẹn mọ́ bàbá tí mo fi wọ̀nyí lánàá. Ẹ ká continue. Ìtàrò B James tí gbogbo èèyàn mọ̀ sí bàbá máa sunkún mọ́. Ọ̀pọ̀lọpọ̀ á máa pè wọ́n ní bàbá Yorùbá nation. Bàbá la tún wá bá lónìí lórí ọ̀rọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé tí bàbá Adébóyè ò fi yẹ ká máa pè wọ́n ní bàbá Yorùbá nation? What's he scared about? You see, these are the questions we should be asking. But ẹ fẹ́ ká béèrè àwọn pertinent important question yìí. Ṣé ó máa reduce ẹni tó ń ṣe Christianity ni? Kò ní reduce kódà ó tún máa encourage ẹni tó fẹ́ ṣe Christian. Tí bàbá Adébóyè bá bẹ̀rẹ̀ sí ní gbóhùn sókè ní bàbá Yorùbá nation tó ṣe jẹ́ bàbá má sunkún mọ́ nìkan la máa pè ní bàbá Yorùbá nation kí ló dé tá a fi pé bàbá Adébóyè náà bẹ̀rẹ̀ kí ni bàbá Adébóyè ń sá fún kí làwọn ń sá fún ẹ má bínú wọn fẹ́ wọ bàtà sẹ́sẹ̀ mi ni ilẹ̀ èdè pẹ́ lórí program so 2 hours náà ni so mo fi manage time yẹn dáadáa ẹ ká continue quickly. Bó ṣe ń lọ àti káàkiri àgbáyé ẹ wo eléyìí tí bàbá tún mú wá lónìí gẹ́gẹ́ bí ohun tí Olúwa sọ fún wọn eléyìí ẹ má bẹ̀rù ṣùgbọ́n yóò mú bẹ̀rù díẹ̀ lọ́wọ́ àmọ́ ẹ má bẹ̀rù torí bàbá ò ní sọ àsọtẹ́lẹ̀ kí wọ́n má sọ ọ̀nà àbáyọ sí lọ́dọ̀ tiwọn láàrin gẹ́gẹ́ bí wòlíì táwa ti mọ̀ àwọn jẹ́ ẹni àkọ́kọ́ nínú wòlíì tí wọ́n sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ṣùgbọ́n báyìí lolúwa ti sọ o ẹ wá kùn sọ́wọ́ ẹni tó ṣẹlẹ̀ sí tó bá gọrẹ ṣùgbọ́n lónìí kí ló máa ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè bàbá mi àyìn màmá mi tẹ̀ ń darapọ̀. Mo kí àtọ́bí mi lọ́mọ ẹ̀ka àbọ̀ sórí ìkànnì wa mo kí gbogbo àwọn alásàlátù tó ń bẹ ní gbogbo àgbáyé mo kí gbogbo àwọn wòlíì mo kí gbogbo àwọn babaláwo mo kí ẹni tó gbàgbọ́ àtẹni tó gbàgbọ́ mo kí àwọn Biafra mo kí àwọn Arẹwà mo kí àwọn ìjọ àsìkò tó tí olúkálùkù gbọ́dọ̀ béèrè ìbéèrè pé kí ni àǹfààní wa nínú Nàìjíríà nílùú tí kò ní nǹkan kan tó mú jáde ju ẹkún àti ìyà lọ ẹni tó bá wá sọ pé Nàìjíríà ò mú ẹkún àti ìyà wá lọ́wọ́ o àwọn tó ní kidney problem ní lélẹ́ẹ̀nì kò béèrè pé báwo lọ ṣe ń survive ṣé bẹ́ẹ̀ lẹni tó wà lábúrò ṣe ń survive do you know how many people has kidney problem nílùú òyìnbó tí wọ́n dẹ̀ ń fún ní dialysis ẹlòmíì machine ẹni orí ẹ̀ lọ gbé sí òun ló ń change ẹ̀ fún rẹ̀ wọ́n ti train ẹ̀ ẹ wo sísítà wa Bísọ́lá tí Kúnlé afford lọ bá tó náà wò 100,000 ní every month 1.2 million Abdullahi ti bá mi ṣe mo kí ẹ ẹ̀yin tèmi lórí mixela aláwọ̀ bàbá mo kí ẹ Ògúnmọ́lá mo ní nígbàkigbà tí bá ti wálé ajọ́ máa lọ jàmàlà yẹn ni tá máa ṣe fídíò àfẹ́gùn fèsì tó dáa àsìkò tá máa wálé ò tí tó ẹ̀yẹ ká sì máa báṣẹ lọ báyìí bọ̀kíyàn kan máa sọ pé má lọ lé ẹ̀ lè sọ yẹn fáwa àsìkò tí tó ni àsìkò yìí kọ́ lẹ́ máa ní pé kí n wá sí Nàìjíríà kásìkò bá tó Nàìjíríà gan kò ní exist mọ́ nígbà tá a máa fẹ́ fi máa dé Nàìjíríà bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ gbogbo
ICTV ó ti wà lórí ètò mú orí brọ́dà mi dáadáa mo kí Yẹmí Fátókí máa kí ìyàwó àtọmọ ọlọ́lọ́mọ tí yẹn ń ná lórí data easy ní Nàìjíríà everyday lọ́nra ìlú òfò Nàìjíríà ní ọ̀dọ̀ àwọn fámìlì wa kan nísìn ọwọ́ já gbogbo náà inú ọgbà wọn torí àwọn èèyàn méjì tán náà wọ́n sanwó náà ṣé ọ gbọ́dọ̀ já gbogbo náà àdúgbò mi torí pé mi ò sanwó náà ṣèbí tèmi nìkan ló máa disconnect wọ́n ní wọ́n jẹ́ kí NEPA wá wọnú ilé yẹn wọ́n ti jẹ gbèsè síbẹ̀ ọ wá fi ọ̀fọ̀ olórí burúkú tí wọ́n fi kó bá gbogbo wa bí gbogbo àwọn olóṣèlú ṣe fi olórí burúkú tí wọ́n tó fi kó bá gbogbo wa ẹ wá ní ká dákẹ́ ká má sọ̀rọ̀ nígbà tí Bísọ́lá bá ná 1.2 million kò sí government subsidy kankan fún medical ṣó gbọ́dọ̀ wà nírú ìlú yìí kó ní problem tó níyẹn kò sẹ́ni tó lè shut down kò sẹ́ni tó lè sí kó má ní ìtọ́jú ṣùgbọ́n lẹ́nu yọ́bọ̀rọ̀ Tinubu yìí nǹkan tó sọ ni ó náà wọ́n believe in one Nigeria ẹnu ẹ ti wá yọ̀bọ̀rọ̀ nísìn ó wá believe in one Nigeria wọ́n fi escalade wọ́n fi gbé káàkiri ó ra private jet òun náà kọ́ṣà máa rí òun náà káàkiri ẹ tẹ́ wà ń lé frustration yẹn kò tí kick dáadáa wọ́n àwọn ìṣe ń sọ tó bá kick dáadáa gbogbo a máa bọ́ sójú títì mo ní need ìbọn we need 1 million people kó bọ́ sí àárín Èkó gbogbo Lagos state yẹn 1 million ká dà lọ síbẹ̀ èyí tó bá kù kó flood wọnú Ògùn state a kàn ní the state méjì yẹn ká shut it down kò síbẹ̀ ní gbogbo corridor tó ń gbé epo kọjá tó ń gbé gbogbo goods kọjá nígbà tí anybody ò bá gbé bọ̀ cherry the moment chipper bá ti ń park àti create traffic nìyẹn gbogbo Àpápá shut down airport shut down nothing will work in Lagos state Lagos yẹn gangan la máa target Lagos yẹn gangan tẹ́ ẹ̀ fẹ́ yẹn òun là ń bọ̀ wá target ó kù díẹ̀ ni Lagos yẹn gangan gbogbo alódẹ̀ máa affect torí pé something must lead to something ká tó lè kúrò ní Nàìjíríà ẹ̀fẹ̀ máa fi wá gbádùn kí Sanwó-Olú máa wà òkè káwa máa struggle ṣé ẹ kí irú Bísọ́lá yẹn máa struggle pẹ̀lú bó ṣe jẹ́ èèyàn gidi tó jẹ́ pé inú actress inú film kátẹ̀tọ̀ pé gbogbo wọn lò ṣì ní wọn náà wọ̀ support wa lọ títí bó ṣó yẹ kí ìyá máa jẹ́ ṣùgbọ́n ọmọ Yorùbá ni èlò ni o nǹkan tó fẹ́ lò tí wọ́n lè fún ní pé káàdì lélẹ́yìí o máa lọ fi gbọ̀gùn àní fún ẹ lówó tí a bá fún ẹ lówó nísìnyí o lè máa lọ fi jó gógó mo kí àwọn Ọlájírè tó ó ń bọ̀ ni bọ̀ ẹ jẹ́ ká sì kọ́kọ́ máa prepare bí Wọlé Ṣóyínká ṣe sọ mobilization òun ló le jù láti mobilize àwọn èèyàn torí àwọn tó ti jẹ màálù ẹ ti jẹ ẹran Fúlàní fúdèdè gbogbo ẹ ti bà but ẹ̀yin ò mọ̀ pé spirit Yorùbá ó strong gan but nígbà tá a bá ti ń jẹ àdàlù tá à ń jẹ gbogbo chemical nǹkan ẹ mọ̀ pé ń pa spirit wa ni ó sọ fún ẹ ó ti gbọ́ bẹ́ẹ̀ bàbá Adébóyè ò ní sọ yẹn fún yín àwọn wòlíì ò ní sọ yẹn fún yín babaláwo ò ní sọ yẹn fún yín àfi tó bá smart ló máa sọ fún ẹ pé púpọ̀ nǹkan táwọn olùsí àwọn western world tá à ń jẹ ó ń pa jíìnì tiwa gbogbo ta ní èkó gbogbo èèyàn ló ní jíìnì tiẹ̀ gbogbo èèyàn ló ní spirit tiẹ̀ ìyẹn la ṣe gbọ́dọ̀ fi àdúrà sílẹ̀ láàrin ara wa a gbọ́dọ̀ dira wa lámùrè tipẹ́tipẹ́ ni àfáàmì kan ti máa ń sọ pé Málà Músà ó máa so ṣòkòtò ẹ dáadáa ni because they keep using different things to bring down àwọn nǹkan míì wà tá à ń jẹ tí kò jẹ́ ká máa jẹ gan but nígbà tá a bá mọ̀ gbogbo fruit tá à ń jẹ ní Europe yìí àmọ́ tó fi ń gbìn a kàn ń jẹ náà ni and they keep poisoning us slowly wọ́n pa wá díẹ̀díẹ̀ but kò ní hàn lára torí pé ìyẹn ló ṣe nídìí jíìnì tiwa wọ́n fẹ́ ká máa fi tiwa ká máa fi reproduce fáwọn ó dà pẹ́ lómi ò understand nǹkan tó ń lọ láyé yìí àwa gangan ní ìmọ́lẹ̀ ayé àwa wá wà ní rátiràtì ẹ wá ní pé kò ní dá fún yẹn tó bá gbẹ́nu lé pé Lagos tí mo ní mò ń bọ̀ yẹn kẹ́ pè mí ká sọ bẹ́ẹ̀ máa fún ilé pè ní kí ni à ń gbádùn ní Lagos nísìn mad people all over the place òun ni wọ́n ní over mo bá George Akínọlá sọ̀rọ̀ lórí program tó fẹ́ ṣe níjọ́ Monday ẹ̀yin náà ẹ wo ohun tó sọ 201 years ìyá mi dáadáa Tómilọ́lá Agnes mo mọ̀ pé wọ́n yín kún ni kò ní bàjẹ́ fún ẹ̀ màmá láéláé ó dúró tán fún Yorùbá nation ó náwó nára
ṣiṣẹ́ 12 hours 14 hours nọ́ọ̀sì ní lamẹ́ríkà ó dẹ̀ ti dàgbà ó ti tún lọ kàwé sí gbogbo àṣẹ wa ń da ìwé tí ẹkẹlómi ti kà tán ní nàìjíríà àṣẹ tí wàá lọ bẹ̀rẹ̀ ní abroad again nígbà tó bá yẹ pé certificate àgbédébẹ̀ tó bá ti ṣiṣẹ́ suffering all over the place ẹ wá ní pé ká má jà ìjà kan là ń jà lọ́wọ́lọ́wọ́ nísìn so bàbá má sunkún mọ́ bàbá Yorùbá nation lòun but kẹ́ gbọ́ bàbá má sunkún mọ́ lóde bàbá Adébóyè and I keep mentioning bàbá Adébóyè because mo mọ̀ pé Ọlọ́run ti ránṣẹ́ sí wọn and he needs to come out and tell us what God has told him if not mo ní fi wọ́n lẹ̀ lọ́rùn mo máa dárúkọ wọn lójoojúmọ́ lórí program ni ẹ sọ fún wọn pé Kóìkì dárúkọ wọn I love him, I respect him, but he must come out and tell us kí ni Ọlọ́run fi wọ́n wọn nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìn because something is not right. Ẹ ká gbọ́ bàbá má sunkún mọ́ 2 hours náà ní program and I only have 30 minutes. Nínú ọlẹ́fẹ̀ gbẹ́lẹ́gbẹ́ wife mi bá tẹ̀sí kankan ká jókòó ká máa sọ̀rọ̀. Ìlọsókè nísìn. Mo kí gbogbo èèyàn wa lórí ètò. Ẹ bá gbọ́ wọlé share button lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá mi Bóyè. Wọ́n náà ẹ̀kọ́ support Kóìkì media. Wọ́n ní support Kóìkì media. Ẹ mọ̀ pé media nídìí owó. Mo reach out sí printer ní alẹ́ yìí nísìn. Printer mi tá à ń lò. Mo send message sí printer yẹn. Mo ní kó fún mi ní cost. Bó tẹ̀ jẹ́ change díẹ̀. You know. Mo ní kó fún mi láwọn irú ilé nísìn tó send wá nísìn support orílẹ̀-èdè Yorùbá sovereignty. Nígbà tí mo ní kò ní selection gbogbo yẹn kò tẹ̀ sọ̀rọ̀ pé kò ní selection màá ní kó yọ yẹn dànù. Sọ̀rọ̀ kò ní selection mọ̀ bó bá wọn ìkẹ́ lọ selection problem yìí nìyí. A máa edit ilé nísìn. Mo rẹ̀ ti ní káwọn ti Agége send flyer tí wọ́n sí mi. So a máa ṣe sticker náà nísìn. So gbogbo ilé nísìn àní lè lo ilé mọ́. Wọ́n máa láti edit ẹ̀. So a máa ṣe sticker. We need a lot of, flyers. Okay. Stickers. Flyers 15 naira per one. But you have to do a lot. Stickers 17 naira per one. Láti fi audio sílẹ̀. But mo ti ní káwọn Akim Agége send táwọn ṣẹ̀ṣẹ̀ sí mi yẹn ti send ọ̀dọ̀ tiẹ̀ wá. Èyí táwọn ṣẹ̀ṣẹ̀ freedom ó dà pé mo like ilé táwọn ṣe. Nigeria will expire ó dà pé èyí tèmi lò yẹn lọ́lò. Ṣọ̀bọ̀ agbọ́dọ̀ kankan tí ilé mi wọ́n kọ lédè Yorùbá. Ǹjẹ́ o mọ̀ pé bí ló ṣe fóònù tó ń kó fún rẹ̀ báyìí? Ẹ jẹ́ ká máa gbọ́ bàbá má sunkún mọ́ àwọn tó ṣe fóònù. Ọlọ́run jẹ́ ká rówó ra iPhone 16 tó ṣẹ̀ jáde. Kí ló máa gbé wa dé ilẹ̀ ìlérí gangan kí ni àti ó ṣẹlẹ̀ ẹ wò ẹ má kúrò torí pé bàbá ní àgbàdua àṣẹ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ fi owó orí láti gbàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá ọ̀yá ẹ jẹ́ n sáré gbé yín dé ọ̀dọ̀ bàbá ká máa bá ètò náà bọ̀ bàbá ẹ káàsán. Ẹ kúrọ̀lẹ́ ẹ káàárọ̀ ẹ káalẹ́ o. Àdúpẹ́ bàbá ẹ dákun àtúndé lónìí láti wá béèrè pétò báwo ni kí tún ni Olúwa wí o nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí pàápàá jùlọ bó ṣe ń lọ nírú àsìkò tá a wà yìí. Ọ̀yá bàbá. Mo kí gbogbo èèyàn ọmọ ilẹ̀ Yorùbá o. A kú o. Wa o. Ọlọ́run. Àṣẹ. Ṣùgbọ́n mo wí líjọ sí mo ní gùdùgbẹ̀ máa jábọ́. Bẹ́ẹ̀ ni ẹ sọ bẹ́ẹ̀. Mo sọ bá o. Ṣé mẹ́mọ̀ pé bí o máa jábọ́ sílẹ̀ o? Torí lè kà mí láyà ìgbà mo gbọ́ o. Ọlọ́run kó dẹ̀lẹ̀ fẹ́ ní kú o. Àṣẹ o, àmín o. Tó ẹ ti gbọ́ nǹkan tí bàbá sọ ní ìsìn bàbá ń sọ̀rọ̀ nípa barrister Janet Fashakin wọ́n náà kí gbogbo ọmọ Yorùbá pátápátá pé tó àkó ara fẹ́rẹ̀ akọni tó lọ ẹ mọ̀ pé bàbá sọ pé ìjì máa jà wọ́n náà mọ̀ pé ibi tí ó jà sí rèé ṣùgbọ́n kàtújúká ọ̀yá ẹ wá já lọ bí tí à ń lọ lónìí bàbá nínú àwọn nǹkan tẹ́ ẹ sọ pé Olúwa sọ fún yín pé yóò ṣẹlẹ̀ ẹjá máa mú un lọ́kọ̀ọ̀kan àti gbogbo ẹ̀ ọ̀yá ẹ̀yà bẹ̀rẹ̀. ká dà pọ̀. Àkóbúrò. Rògbòdìyàn ńlá kan ń bọ̀. Rògbòdìyàn. Ṣe kékeré o.
rògbòdìyàn ni o. ìyẹn náà ń pè ní dàrú woro sí woro. ìdàrúdàpọ̀ àmọ́ ń bọ̀ o. ó ń bọ̀ o. ó ń bọ̀. kọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ o. mi ní gbọ́wọ́ ìpàdé mi ò ní gbà o. mi ò ní gbọ́ àpàdé. mẹ́nì gbọ́. mẹ́dẹ̀ ní gbà wọ́n máa pàdé ara wọn. nínú rògbòdìyàn yẹn ohun rere máa jáde láti ibẹ̀. ohun rere máa jáde. àrùn máa jáde ṣùgbọ́n àgbóná. yóò gbóná rìtìrìtì. èè ṣogun o. èè ṣogun. èè ṣogun ọlọ́run ò sọ fún mi pé ògùn o. àmọ́ bá a ṣe ń bá a bọ̀ yìí ṣé rògbòdìyàn lè ṣẹlẹ̀ ní nàìjíríà kó má mú ogun lọ́wọ́ ṣá. èè ṣogun o. ṣóńṣó méjì lè fẹ́ fojú kanra wọn o. ṣóńṣó méjì ó fojú kanra wọn. bá a wá o. ẹni báwọn kó gbọ́rọ̀ mi gbọ́ ní báwọn kó má gbọ́rọ̀ mi kò ní sọ̀rọ̀ yọ lọ́hùn kó ràn mí. ṣóńṣó méjì máa fojú kanra wọn. lọ́ máa fojú kanra wọn. á mẹ́nì gbọ́. á pàdé mẹ́nì gbà. á pàdé mẹ́nì gbà. ǹjẹ́ èrè má foko mi ṣàlà. ọjọ́ kan náà ni ọmọ. ọjọ́ kan náà wà. ètò ọ̀rẹ́ má foko mi ṣàrà àwọn ọ̀fẹ́ mọ́. àbó ti jẹ́ sọ́jà àlàmì ló ń gbà gbogbo gbà. ẹ̀yin ọmọ Yorùbá. wọ́n ń gbọ́. ẹ má bẹ̀rù o. kán má bẹ̀rù. àrẹ̀bẹ̀ gbọ́gìrì ẹ má sá o. Now, these are the kind of words of encouragement. Kò sẹ́ni kankan tó ń gbàdúrà pé kí nǹkan ṣẹlẹ̀ tí but tá a bá fẹ́ serious bá fẹ́ pull out kúrò nínú ìlú mújẹmújẹ táwọn globalist àwọn neocolonialism tó ń lo Tinubu tó ń lo àwọn olóṣèlú against wa, we gotta do something that will hurt them. àwa náà máa ṣe tó máa dùn wọ́n ní àwọn ti ṣe tó dùn àwa kò dùn ilẹ̀ yìí wá gbé labroad fún 30 years bí ẹ̀yin òbí èmi nìkan ló ń dùn ẹ rò pé yes à ń gbádùn abroad bó ti dùn mí pé mo fi ilẹ̀ Yorùbá síbẹ̀ ó yẹ kí n wà níjẹ̀bú-Òde ni gbogbo 30 years táwa lò yẹn wọn náà tó kọ̀ wá fi wá síbí báyìí fún purpose ilé tá à ń ṣe náà ló máa fẹ́ jẹ́ ẹ káwọn wà níjẹ̀bú-Òde kó máa jẹ kọ́kọ́ rẹ́ kára yẹn máa jọ́ gbọ̀lọ̀gbọ̀lọ̀ yàn sùn kó jí òun ò fẹ́ kí Fúlàní wá kanlẹ̀kùn mọ́ mi lórí mo dẹ̀ fẹ́ kí olè ajínigbé náà wá bá mi nínú ilé mo ní the government tó máa protect mi inú ilé mi nísìnyí lẹ́yìn tá a bá ti sún kan sẹ́yìn ilẹ̀kùn kò sí burglary kò sí kankan lóòótọ́ àwọn ibìkan wà ní London lásán London nìkan lo burglary níta sọ nìyẹn so bàbá tó ń sọ̀rọ̀ yìí nísìnyí rò pé kò mọ tó ń sọ ni bàbá yìí mọ tó ń sọ ó ní ká má bẹ̀rù fear ohun tí bàbá yẹn sọ nìyẹn má bẹ̀rù fear fear in tó ń pààyàn nìyẹn ikú gan tí ìdẹ lómi ti kú ẹ wo gbogbo àwọn bàbá tó wà lẹ́yìn mi nísìnyí ẹ wo gbogbo wọn báyìí nísìnyí at their age àwọn eléyìí làwọn ń dúró dè kí wọ́n wá sọ fún àwọn nǹkan tá a máa ṣe no àwọn eléyìí ò ní kankan tá a fẹ́ báwọn eléyìí ní sí future àwọn grandchildren wọn lọ́n bí Tinubu ṣe máa fáwọn náà ní contract ṣáàgbé kankan lé wa lọ́wọ́ mo kí ẹ sọ́nkì ó ní my friend got to Swansea in just 2 years he don get grey hair ó ti faṣẹ́ ni 12 to 12 7 to 7 12 hours là ń ṣe nílùú yìí ẹlòmíì àtún ní tó bá ní kó lọ fọ́lìdé á ní òun lọ fọ́lìdé kọ́ fún òun ní overtime ni gbogbo wa ń ṣe but we don't have any choice so what we are saying is that let us encourage others to join the movement mo kí brother mi máa wonder in tẹwà Nàìjíríà tẹ máa fún mi ní náírà brother mi kan náà send ìfapò tẹ mọ ọbẹ wà lórí program lálẹ́ because for you to be at home ẹ tún fún wa ní náírà àtẹmọ pé diaspora dọ́là dẹ̀ dá nísìn pounds dẹ̀ dá báyìí brother mi easy ó ní owó ìlú ìyẹn lágbára o mo níyẹn ni wọ́n ṣe ìyẹn lọ ṣe sá kúrò nínú EU ìyẹn ni Britain ò ṣe fẹ́ fi pounds yẹn sílẹ̀ náà bá send dọ́là wá tó máa fi dé ó máa já wálẹ̀ ni easy bá ní brother mi kí ló ń ṣẹlẹ̀ mo náwó bàbá ṣàlẹ́ ni wọ́n ti jalè káàkiri gbogbo àgbáyé ní gbogbo continent wọ́n wá pè ní Great Britain nínú great yẹn inú ẹ̀ ní Yorùbá wà inú ẹ̀ ní Indian wà Chinese gbogbo wa wà nínú bíbá ó wá ń great náà ní adúgbò fọlọ ẹni tó travel mọ kankan
jókòó sínú Nàìjíríà ní Nàìjíríà máa dùn ẹ̀hún dùn tó ló ṣe rí pẹpẹ súpù jẹ òde ẹ̀rọ ọmọ kan gún mọ́lẹ̀ tóun bá sùn tóun bá sùn yẹn bá lóyún ìgbà yẹn ló máa mọ̀ pé Nàìjíríà ò dùn torí tọ́mọ yẹn bá sọ pé òun ò rí píríọ̀dù òun mọ́ ó máa ya dànù ni bùkátà ti dé nìyẹn ìwé ìbí nísìnyí bí bá gun tó bá doyún inú mi á máa dùn ni kò bí sí wọn lọ́rùn nìyẹn bọ̀ ìwọ nísìn tó bá ti ní òbí olóyún báyìí ó máa sá kúrò nílé ni ó máa sá kúrò ìyàtọ̀ ìmọ̀ àti ẹ̀ nìyẹn ọ̀rọ̀ tó ń dùn yàn lọ́kàn ni mò ń sọ because báwo ni ẹni tó dàgbà tó máa sọ fún pé mo rí píríọ̀dù mímọ́ tó dẹ̀ máa sá kúrò nínú ilé kí ló ń sá kúrò nínú ilé fún tẹ̀bí wọ́n kọ́ ló fẹ́ take responsibility ó yá lọ register maternity àbí kí bá paternity àbí kí lẹ́ máa ṣe antenatal ìyá mi Fágbémi Lékè àwọn tó ṣiṣẹ́ nọ́ọ̀sì àwọn nọ́ọ̀sì nìyẹn tàbí wà lọ register wá fún ẹ ní red book wá dẹ̀ máa tọ́jú ọmọ yẹn máa tọ́jú ẹ̀ títí tó bá dẹ̀ ti di kó dìú àwọn Fágbémi Lékè àwọn ló máa ń gbọmọ là ní hospital nìyẹn àwọn náà dẹ̀ láwọn babaláwo tó ń gbọmọ là tó bá fẹ́ lo ti lóyìnbó gbogbo yẹn lẹ́yìn káwa náà set up lọ́jọ́ iwájú oríṣiríṣi ọ̀nà ló lè gbà bímọ o lè lọ bímọ lọ́dọ̀ babaláwo kò bẹ̀ sìn jẹ́ o lè bímọ lọ́spítù o lè bímọ nínú ilé àkó àwọn nọ́ọ̀sì wá bẹ́ẹ̀ nínú ilé a máa pẹ́tẹ ọkọ̀ ẹ̀ náà máa fọwọ́ rẹ̀ ó yá push wọ́n tó dẹ̀ fi push àṣe CSA fún ara gbé jáde àwọn kan dẹ̀ ní CSA ò dá but àgbàlagbà nísìn tó òun gún ọmọ yẹn mọ́lẹ̀ ó mọ̀ kó máa doyún ó wá doyún tán wá ń sá káàkiri òfin ra pampers NHS tẹ̀ dùn nígbà kan àwọn ìyá kan ti jàǹfààní NHS tó bá bímọ bá máa kó pampers nísìnyí báyìí àwọn náà ti rí ọ ti gbọ́n èrò ti pọ̀ jù àti ìyá wọnú ilé àti pọ̀ mo ní àníyá wọlé gbogbo wàhálà tẹ dá káàkiri gbogbo àgbáyé a gbọ́dọ̀ wá gbé láàrin yín nísìnyí we are going nowhere we are going nowhere èèyàn kan dé láti Nàìjíríà sí Swansea wọn ti irun funfun ti bò at least a ṣe máa dán lára irun funfun ló kọ̀ bò ní lófò corrupt country òun ṣe atinata wà ló máa ṣe atinata ìyá mi Ṣẹ̀rífà ẹ̀yin payán àbí ẹ má ṣubú lórí tí àmọ́ mi bẹ́ẹ̀ ni òun gún sàlẹ̀ ó wá doyún òun sá káàkiri ó wá ń pè bọ̀dá àdúgbò ọmọ yẹn ti lóyún oyè àdànù wá kókó ládùúgbò tó yẹ kó yé nílẹ̀ Yorùbá àwọn tó yẹ pa máa ń láìka ọmọ bíbí àwa Yorùbá lánìyẹn èèyàn kan wá bí ọmọ ọ̀nà lóyún wá sá káàkiri àǹtí yẹn náà wá náà fẹ́ ṣe wá kú dànù ni bám ó kú ó bá tiẹ̀ lọ nìyẹn kí ló fẹ́ ṣẹ́yún fún Nàìjíríà ló ń affect gbogbo everybody látòkè délẹ̀ ó ń affect ọmọdé ó ń affect àgbàlagbà ó ń affect àwọn arúgbó kan kú sínú ilé ọ̀rọ̀ oúnjẹ gidi jẹ kò sí treatment ẹ mọ̀ pé tí wọ́n bá ti ń pé 60 àgbà ti ń dé but àyọ́pì mama àwọn màmá kan ṣì wà àyọ́pì ni wọ́n nílùú òyìnbó 60 ni wọ́n máa rò pé bí 50 ni wọ́n ìtọ́jú tó dá lọ́rí ni bọ̀ wá rẹ́ni tó jẹ́ 40 Nàìjíríà á máa dàbí bàbá 70 years mo máa ń dàbí ẹni tó ti darúgbó èmi ti rí yẹn ní 2015 àyà mi já àwọn tájọ lọ sí school mo bí wọ́n mọ́ níṣẹ́ lè sick ni ó ní disease wọ́n ní kò sick o àmọ́ ní lè sick wọ́n ní kò sick ẹni tẹ́mi wò yìí sick àwọn ọ̀rẹ́ mi ní kò sick mo ní mo ti gbọ́ wọ́n ní Nàìjíríà ni that was in 2015. We're talking about a system that has failed, complete failure. Àwọn àgbààgbà wá jókòó báyìí nísìn ọlọ́ba Tinubu wá ń sọ jágbajàgba nígbà tó lọ́ba. We are not going to restructure now. I'm still trying to fix. Ó fẹ́ fix economy wèrè. Ó fẹ́ fix economy wo ló fẹ́ fix. Ó ní Kàdóso ti lé rẹ̀ kúrò gbọ́dọ̀ lé kúrò náà ní pípẹ́ yé wa. So ẹ jẹ́ ká lọ torí àsìkò for 2 hours ni mo fẹ́ manage ni so ó ní fídíò kan tí ẹ̀gbọ́n mi ẹ jẹ́ kọ́kọ́ close báyìí because ìgbà míì kò ń da kákọ́ máa ṣó gbogbo nǹkan báyìí so tí gbọ́ nípa dínà kí ló dé ẹ fi darapọ̀ mọ́ dínà ni ẹ jẹ́ ká ṣe máa wọlé lọ́nà kí n fi London bus tá máa fi gbé ilé lé ẹ̀yin àgbàlagbà ẹ̀yin kan á jókòó sókè Ìgbòho náà wà lókè á máa pariwo Yorùbá nation gbogbo London àmọ́ pé àwọn ló ń lọ mú kí àwọn Elizabeth àwọn náà àwọn ló ń lọ àwọn Yorùbá people ló ń lọ yẹn great people àwọn tọ́lọ́run dáadáa
so ẹ jẹ́ ká play audio kékeré kan tẹ̀lé audio kan tó ṣe fún ìyàwó Janet mo dẹ̀ mọ ibi tó wà nísìnyí yá lọ́la ṣáà wá jáde kọ́lá bá foríjì yá yẹn dáadáa ẹ ká gbọ́ ilé náà mọ̀ bọ̀. Nígbà láíláí nílẹ̀ Yorùbá ọ̀rọ̀ ṣàkọlẹ̀ gbilẹ̀ bíi gbòǹgbò igi Ọ̀yọ́ sì ní agbára láti gba ìṣàkọlẹ̀ ní ọwọ́ àwọn ilẹ̀ Yorùbá tó kù. Ní àsìkò tá à ń sọ yìí Látòṣà ni olórí ogun ilẹ̀ Yorùbá tí a sì mọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Kakanfò ní agbára tí kò sì sí ẹni tó lè fi ọwọ́ pa idà rẹ̀ lójú. Bí Kakanfò ṣe ní agbára ni àwọn ajẹ́lẹ̀ rẹ̀ náà ní agbára. Kódà àṣẹmáṣe báwí òun náà ni àwọn ajẹ́lẹ̀ wọ̀nyí. Ayé ìjẹkújẹ pọ̀ fún àwọn ajẹ́lẹ̀ tá à ń sọ yìí tí kò sì sí ẹni tó lè bá wọn wí. Ìmẹ̀sí ilé ní òkété ti bọ́rò máa jẹ́lẹ̀ Látòṣà lọ́wọ́ ní èyí tó fa ogun Èkìtì parapọ̀ tí wọ́n tún ń pè ní ogun Kírìjí. Ara ìwàkiwà àwọn ajẹ́lẹ̀ wọ̀nyí ló mú kí wọ́n kọlu alágbára òkè Ìmẹ̀sí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fábùnmi. Ajẹ́lẹ̀ bá àfẹ́sọ́nà Fábùnmi ní àjọṣepọ̀. Fábùnmi bo ẹ̀kẹ́ diwọ́. Fábùnmi ń wòye. Orí tako ọdẹ nínú igbó kò rẹ́ran pa. Orí tako dẹ́dòdẹ́dò kò rẹ́ja pa lálẹ́ odò. Orí tako ajẹ́lẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ó dẹni ilẹ̀ lójijì. Igbó kan tó jẹ́ igbó àìwọ̀ fún àwọn àjèjì òun náà ni ajẹ́lẹ̀ yìí wọ̀ lọ o. Jíjáde tí ó jáde ọwọ́ Fábùnmi òkè Ìmẹ̀sí ló jáde sí. Fábùnmi pa ajẹ́lẹ̀ ó sì gé orí rẹ̀. Wàhálà dé. Fábùnmi fọwọ́ pa idà rẹ̀ Látòṣà lójú. Ìṣẹ̀lẹ̀ yìí bí Látòṣà nínú. Ó sì pàṣẹ kí wọ́n lọ gbé orí Fábùnmi wá sí Ìbàdàn. Àwọn akọ́dàwọ̀ òkè Ìmẹ̀sí láti lọ pa Fábùnmi kí wọ́n sì gbé orí rẹ̀ lọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ní Fábùnmi òkè Ìmẹ̀sí náà. Kàtìkàtì. Ẹ dákun ṣé wo ni ò tó wo ni àbí wòyàn ni ò tó wòyàn Fábùnmi. Ẹ̀gbin gùn. Ààrẹ ní báyìí àfi ká tí orí aláṣejù bomi gbóná. Wọ́n lè má gùn wá gàràgàrà báyìí. Fábùnmi òkè Ìmẹ̀sí ti kọjá ayé rẹ̀. Ohun tójú aláṣejù sì máa ń rí ojú rẹ̀ gbọ́dọ̀ rí. Kò wá ṣe fúnra rẹ̀ nìkan ó tún ti kó bá gbogbo òkè Ìmẹ̀sí. Ó ti gbá sọ̀sọ̀ lójú. Bẹ́ẹ̀ni. Ó dẹ̀ di dandan kọ́wọ́ rẹ̀ ò ṣẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni. Mélòó ń gbogbo Èkìtì gan tí Fábùnmi fi wá ń kọ mí gàgà. Ààrẹ ó ti sọ pé ọmọ burúkú lò. Ọmọ burúkú eléyìí àwọn Èkìtì parapọ̀ wà á lè fẹ́ kàn pàjẹ́. Bẹ́ẹ̀ni. Wọ́n ti pe ṣoṣo wọ́n sì rí ṣoṣo. Ìjà ti bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n kò rí bí wọ́n ti ṣe rò ó. Fábùnmi pa lára àwọn akọ́dà Látòṣà tó wá láti Ìbàdàn. Ó sì fi orí wọn ránṣẹ́ padà sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tí Fábùnmi rí wípé ogun yìí lè gbé òun mì ló bá lọ sí Èkìtì ní ìlú ìyá rẹ̀ fún ìrànlọ́wọ́. Gbogbo Èkìtì dìde láti ran Fábùnmi òkè Ìmẹ̀sí lọ́wọ́. Gbogbo ìlú Èkìtì pátápátá ni wọ́n dá ọmọ ogun jọ papọ̀ fún ìrànlọ́wọ́. Ibẹ̀ ni Èkìtì parapọ̀ ti jáde. Yàtọ̀ sí àwọn Èkìtì tó dìde ìrànlọ́wọ́ fún Fábùnmi, Ìjẹ̀ṣà, Ẹ̀gbá, Ìjẹ̀bú àti àwọn ẹ̀yà Yorùbá mìíràn tún ṣe ìrànwọ́ fún Fábùnmi òkè Ìmẹ̀sí lọ́nà kan àti ọ̀nà mìíràn. Ògèdèǹgbé Ìjẹ̀ṣà náà kó ipa ribiribi nínú ogun Èkìtì parapọ̀. Ogun bẹ́ sílẹ̀ ní Ìmẹ̀sí ilé. Ìbọn rọ́ bí àrá. Ọ̀pọ̀lọpọ̀ alágbára ló sùn lójú ìjà. Bí ogun yìí ṣe lágbára tó láàrin Èkìtì àti Ìbàdàn, àwọn kan nínú ìran Yorùbá wọ́n tún fi ìṣòro yìí wọ́n fi ń dá okòwò, wọ́n fi ń ṣọrọ̀ ajé.
aládé ẹ̀yin ògo ilẹ̀ adúláwọ̀ yóò ti pẹ́ tó tẹ́ ẹ máa fi ogun ja ara yín. Okun àti agbára tó yẹ kí ẹ papọ̀ gẹ́gẹ́ bí ìran Yorùbá láti kọjú ìjà sí àwọn ọ̀tá yín ni ẹ fi ń bára yín jà yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde ẹ parí aáwọ̀ tó wà láàrin yín kí ìran yín lè di pàtàkì ní gbogbo àgbáyé. Ẹ wò ọ̀pá ìṣọ̀kan yín ó ti kán o ṣùgbọ́n mo fún yín ní ọ̀pá ìṣọ̀kan mìíràn lónìí kí ẹ sì máa ṣe àjọyọ̀ ìfẹ́ àti ìṣọ̀kan láàrin yín lọ́dọọdún. Àwọn ẹ̀yà kan yóò darapọ̀ mọ́ yín láti mú àwọn nǹkan mèremère wá fún yín. Lára àwọn ohun tí wọn yóò mú wá fún yín ni ẹ̀sìn tuntun. Ẹ kíyèsára kí ẹ̀sìn wọ̀nyí má padà sọ ìran Yorùbá di ọ̀tá ara wọn lẹ́ẹ̀kejì o. Ẹ má ṣe gba ẹ̀sìn àti òṣèlú láàyè láti ta ọfà ìpínyà sáàrin yín lọ́jọ́ iwájú. Ẹ máa pe ìpàdé ìṣọ̀kan Yorùbá lọ́dọọdún láti máa rántí ọjọ́ òní. Gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo ọmọ aládé gbogbo, àjọ̀dún ọdún yìí tún ti kò, àyájọ́ ọjọ́ ìṣọ̀kan àlàáfíà ilẹ̀ Yorùbá, èyí tí yóò wáyé ní ọdún yìí ní Ilé Ifẹ̀ ní ọ̀dọ̀ Ọ̀jájá Ọ̀nìrìṣà. Ilé Ifẹ̀ ní kí gbogbo wa ó ti pàdé nínú ọgbà fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé Ifẹ̀. Ibẹ̀ nípàdé tọdún yìí ó ti wáyé, yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 21 títí di ọjọ́ 23 ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Eré ìtàgé àti àwọn onírúurú ètò bí ìfọ̀rọ̀wérọ̀ àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni ó máa wáyé láti ẹnu àwọn lọ́balọ́ba. Ọ̀túnba Gbénga Daniel jẹ́ ìkan lára pàtàkì nínú àwọn àlejò tí ó wà ní ìkàlẹ̀ lọ́jọ́ náà. Àwọn àlejò tó ń bọ̀ láti òkè òkun, àwọn ọmọ Yorùbá tí wọ́n ti tà lẹ́rú lọ látọjọ́ tó ti pẹ́. Ìpàtẹ yóò wáyé, gbogbo ènìyàn pátá la pè síbẹ̀. Ọba Ọ̀jájá fẹ́ gbà wá lálejò. Àjọ̀dún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ẹ wo culture wa bó ṣe rich, ẹ wo culture wa bó ṣe beautiful, ẹ wo ìtàn wa bó ṣe ní àlàáfíà nínú kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rù. Tá bá sì wà nù Nàìjíríà a lè pákéjì culture wa láti gbé lọ síta pé kọ́ wá bá wa wò. Tá bá sì wà nù Nàìjíríà a lè preserve identity wa. Tá bá sì wà nínú Nàìjíríà kò sí àṣeyọrí kankan tí Yorùbá lè rí ṣe ju pé ìyà àti ìṣẹ́ ló máa wà nínú ẹ̀. Ẹ jẹ́ ká gbé yín lọ sí fídíò yìí. Ẹ̀gbọ́n mi Ògúnríbidó, mo kí brọ́dà mi Ọládélé Ọlámilékan, mo kí ẹ̀yin tí ẹ wà lórí Instagram pẹ̀lú wa. Àní pẹ́ mú ètò yẹn wá sílẹ̀ torí bí ṣe sọ àní strength tó pọ̀ lálẹ́ 2-3 hours, so a lè fi ṣe ọ̀pọ̀lọpọ̀ program ní àárọ̀ rẹ̀ dì. Mo kí brọ́dà mi lẹ́ẹ̀kan sí gbogbo èyí tí ẹ náwó sí wa. Àwọn backup team ló pè pé kí ló ń ṣẹlẹ̀, àwọn tún rí fídíò kan tó ń play lórí channel wa 8 minutes ní fídíò tá play tán yẹn. Ẹ̀gbọ́n mi Comrade George Akínọlá àwọn ló fi ránṣẹ́ sí wa pé ká bá wọn ṣe ìpolongo ẹ̀. So we will continue to make announcement about that event until Monday when Koiki Media will be travelling to Ilé-Ifẹ̀ lágbára Ọlọ́run kó túbọ̀ máa bá mi ṣọ́ àwọn tíìmù àti wọn lọ tó ń bọ̀. Mo kí Mr. Fadiran Túndé Yusuf, mo kí gbogbo wa pé a kú àṣeyọrí ní ọ̀tún lósì. Ẹ jẹ́ ká wo fídíò tá a fi play. This was when I think 2021 nígbà tá a gbé rally lọ sí iwájú Nigerian High Commission. This time around ẹ fẹ́ miss Ìgbòho
ní Nigerian High Commission pẹ̀lú rally lẹ́ẹ̀kan sí ẹ̀yin tẹ́ ń sọ pé UK ó ṣe jẹ́ UK ti Nàìjíríà náà tí ó ṣe ń lọ àfihàn yìí díẹ̀ tó tó dípa ṣe máa lọ mo kẹ́gbọ́n mi Mr. Fab so Gbenga Daniel has good credibility mo get message yẹn Gbenga Daniel mo ló ti ní good credibility I don't know about that so bí a ṣe ní kọta plate on nísìlẹ̀ ti rí yẹn I didn't see that Moki Dizzyman thanks so much I just saw your super chat that was sent to me thank you so much I think I'll continue because of my time constraint tonight. If you miss this one, tó ń bọ̀ ní October 12, I have just about 100 and more. The flag tí mo ní is up to 150. And tó bá tí ní flag tí ẹ̀ ń wait on wait yẹn ẹ kàn sí mi kẹ́ ẹ tètè ra flag yìí kó tó di kó máa tán lẹ̀. I still have a price rate to change. Price tata nígbà yẹn kọ́ la máa tà torí economy náà ti lọ sókè. So production price ti lọ sókè. So tó bá ní the flag the stick ẹni tó bá ti rà lọ́wọ́ mi tí ẹ̀ ráyè gba stick yẹn tó wà lábẹ́ a máa gbé dání ní on the 12th lágbọ́rọ̀ Elédùmarè so gbogbo ẹni tó bá ní flag ẹ lè send message sí mi kàsáré post ẹ̀ sí so that akọ̀jẹ́ stick yẹn nìkan lè máa gbà ní ìjọ rally ẹ wo energy bíbà kẹwàá lè feel bí ẹni sọ̀rọ̀ lórí ètò gbogbo jáde kẹwàá wo irú energy tó fi ṣẹlẹ̀ nígbà tí Ìgbòho fún rẹ̀ bá wà ní UK pẹ̀lú wa inshallah so imagine what that energy will be like kẹtùn rántí pé a ní boss tó máa gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa àwọn ìyá tí tó tutù àwọn tó ní a bit of physical challenge àwọn àjókòó sórí bọ́ọ̀sì yẹn a máa rìn láti BBC Oxford Circus tube station òun ni the nearest tube station tí ẹ máa fi jáde fẹ́yìn tẹ́ fẹ́ wọ train wa ẹ̀yin tẹ́ fẹ́ wọ bus 1288 gbogbo bus tó ṣáà ń bọ̀ ní Oxford Circus tẹ́ bá ti ní Oxford Circus ẹ ti máa wo BBC building yẹn ní opposite aago 10 àárọ̀ ni a ti máa ti assemble ká tó wá pick láti gbéra ní about 11 o'clock tá bá ti ṣe presentation wa níwájú BBC àwa bẹ̀rẹ̀ sí rìn through Regent Street ìlú máa wà wọ́n ti ṣe gbogbo arrangement yẹn gbogbo ẹni tó bá ní àwọn fẹ́ gbóúnjẹ wá like I said ẹ communicate pẹ̀lú wa ó wà important so that ká lè mọ ẹni tó fẹ́ gbóúnjẹ wá snacks lẹ fẹ́ gbé wá ni so we still need a lot of your donation fẹ́yìn tí ẹ fẹ́ support this particular event tí à ń sọ̀rọ̀ yìí ẹ reach out sí wa ká lè fún yín ní gbogbo necessary account details so aṣọ yẹn òun lẹ ti rí yẹn àti fún wọ̀nyí £25 gbogbo àwọn aṣọ Yorùbá nation tẹ ní ẹ lè wọ̀ yẹn sísàlẹ̀ kẹ́kọ̀ọ́ gbélé sókè so because gbogbo ẹni tó bá ní fìlà fèrè gbogbo tẹ bá ní sound ẹ máa gbé bọ̀ so that ká lè sọ fún Britain pé èèyàn Yorùbá fẹ́ kúrò nínú Nàìjíríà now ẹ jẹ́ ká kúrò níbí báyìí ká wá síbi tí ọ̀pọ̀lọpọ̀ rally táwọn ọmọ wa ṣe ní èní ẹ jẹ́ ká tún lọ fi àwọn díẹ̀díẹ̀ wọ̀nyí kó tó di pa máa parí ètò kalẹ̀ mo kí gbogbo wa tí a wà lórí ìjókòó so these are some of the activities that took place again ní Ìbẹ̀jú Lẹ́kì. Yorùbá nation ní Ìbẹ̀jú Lẹ́kì àwa ti fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá nation awareness wa báyìí Yorùbá nation Yorùbá nation Igbo.
Igbo Òòṣà. Àti bẹ̀rẹ̀ awareness wà níbẹ̀ jù lẹ́kí báyìí. So. Àṣèbó Yorùbá là ń sọ. Kí ló ń gé ìbò ọmọ Yorùbá ni wá o? Àwọn ti wéré kúrè no going back. Bàbá wa coordinator àwọn lélẹ̀. So mo kí àwọn Ìbẹ̀jú Lẹ́kí èyí tẹ́ wà ní other state náà ẹ bẹ̀rẹ̀ ẹ má ní ẹ ń dúró de olóyè Ìgbòho náà ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ ẹ communicate pẹ̀lú wa àfún yín ní assistant àbá lè fún yín from the media from the stickers gbogbo ìtàsí sọ fáwọn èèyàn pé ẹ support ká lè print as many of these stickers and flyers so because bó ṣe ń pín ọmọ máa pín náà ni ọmọ máa pín òṣèlú tó ń jẹ kó pamọ́ so mo kí Mr. Taiwo David so ẹ jẹ́ ká tún wo another video gbogbo video yìí náà láti post látàárọ̀ ẹ jẹ́ ká wo another one or two before we start winding down àkí gbogbo àwọn tí wọ́n jáde ẹ jẹ́ ká wo ilé tí wọ́n ṣe níbí báyìí. Tẹ̀síwájú ọmọ ire àtò òdòdà ọmọ òdàbígbé bọ́sípò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo àdúrà wa. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Òòṣà! Igbo! Òòṣà! Igbo! Òòṣà! Wọ́n ní kéré tẹ̀jà rẹ̀. Ṣé Igbo lòun? Kí ló dé? Why are you covering your face? But you guys need to create a job for this. Yes, that's what we are trying to do now. You know, when we have our own nation, there will be enough jobs, there will be enough factories. Those people in those motorbikes, they are collecting hands. Thank you. Thank you. So mi ò ń tẹ̀lé yàn wá ní 9 minutes wá padà ọlọ́run máa ń ta ibi tí màá lọ máa ń ta ọlọ́run lè jẹ́ PDP member ní àárín APC ní Nàìjíríà ẹ gbogbo yẹn wọ̀nyẹn mátàlá yín ṣe lẹ̀ àwọn kan ti dúró láti fẹ́ tẹ̀kọ́ láti wọ́n ti fi gbogbo ẹ̀ dáná ẹ má gbogbo ẹ̀ jáde ẹ má gbogbo ẹ̀ tẹ̀lé yín o mo fi làkí gba nọ́mbà bàbá yìí. Jerry, this is how we have to get people. Ṣẹ́gbọ́n tí bàbá yẹn sọ pé PDP lòun but kò fẹ́ ṣe PDP mọ́ kò dẹ̀ ready láti ṣe PC. So this is the encouragement agbọ́dọ̀ fáwọn tó wà nílé. This is for the diaspora. Àwọn èèyàn wà nílé tó fi ṣiṣẹ́ láti ṣe mobilization. Àwọn ò lè lọ sílé láti lọ ṣe. Ẹni tó wà Nàìjíríà náà ló máa lè ṣe. Ẹ wo engagement tí wọ́n bá máa nìyẹn sọ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jáde ní Ìbẹ̀jú Lẹ́kí. There's another group tó ti hint mi pé Mr. Koiki ẹ̀gbúrò àwa náà láìpẹ́ yìí. So this is how we need you all to start springing up across the whole state. And like I said, àwọn tó ń mú ní Ọ̀ṣun, I will do a follow up to find out what actually happened and then màá report fún gbogbo ọmọ Yorùbá láti mọ kí ló ṣẹlẹ̀. Màá dẹ̀ bá bàbá Akintoye náà sọ̀rọ̀. I didn't want to disturb him because of the the death that has happened, but màá bá Ọ̀túnba sọ̀rọ̀ so that gbogbo àwọn tó bá wà ní àgọ́ ọlọ́pàá tó ń sọ̀rọ̀ Yorùbá nation, we need to get them out of there because ilé wọn kọ́ nìyẹn.
terrorist nìkan ló máa wá àtàwọn tó ń jíyàn gbé àtàwọn tó ń pààyàn. Àwọn ọmọ Yorùbá nation àwọn kì í ṣe ajínigbé àdẹ̀ ń ṣe apààyàn. So gbogbo ẹni tí kò tí mọ̀ nípa Yorùbá nation ẹ bá wa túbọ̀ ṣàlàyé fún wọn. Dinner ticket ṣì wà available fún ẹni tó bá fẹ́ ra ticket at £100 fún ti bàbá wa olóyè Ìgbòho. Ẹ kàn sí any one of us. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá lè wá náà ẹ ràn bí gbogbo ètò yẹn ṣe máa wá sí ìmúṣẹ ẹ ràn lọ́wọ́. The dinner is a Friday evening. Kọ́lọ́n kó fún mi ní strength. I plan to go to that area, especially ẹ̀yin tẹ́ ní Koiki máa drive wá ní kí ni parking ibẹ̀ yẹn. Ó close mọ́ Shepherd's Bush, so kò wọnú Central London bíi Marble Arch, Oxford Circus. No, Oxford Circus láti fẹ́ ṣe rally, but the dinner is in Hilton London Kensington ní Holland Park. Tàbá jẹ́ pé train la bá wọ̀, as an example, mo mọ̀ pé púpọ̀ ni wàá lè máa wọ train àwọn tá máa drive lápò. It's only 5 minutes from the Shepherd's Bush station. But like I said, I'll be going there this weekend so that we can find more information for you all. Àṣẹṣe ti BBC. Fún ti rally ọ̀fẹ́ nìyẹn bá dé. It's an open event, it's a public event. Ẹ ti rí pé àwọn èèyàn wa nílé náà ti encourage wa. So èyí tẹ́ jẹ́ diaspora, mo mọ̀ pé àwọn kan máa ṣiṣẹ́ níjọ́ yẹn. Tẹ́ bá lè gbàyè, there's nothing we can do. Ẹni tó bá lè gbàyè, we expect you to make your way down there. Bẹ́ẹ̀ raṣọ kò mátà, ìtẹ́ bá ní ẹ máa wò kẹ́ máa bọ̀. The most important thing is your present, to attend. So Aki, brother wa Gbẹ̀du, Kẹ́hìndé Àbẹ̀bí, Tóyìn Ọláoyè, Alájà Pinara, Bàbá wa Àwòrò Ṣàṣà, Àbíkẹ́ Akínpẹ̀lú, and many of the committees members. Wọn náà ni à ń kí lórí ìkànnì wa pé ẹ kú iṣẹ́ takuntakun. They had a meeting yesterday. The meeting was fantastic. A lot of things are still going on. Ẹni tó bá fẹ́ ṣe brochure, ẹ kàn sí wa kẹ́lẹ̀ tètè. Kò táìmù sí mọ́. Kọ́ lè fi kíkí yín tẹ́ máa fi kí olóyè. Ẹ lè sanwó brochure ní náírà. Ẹ lè ṣe quarter page. Ẹ lè ṣe full page. Full page is £100. Half page is £50. Quarter is 25. Whatever that is in naira. Láti fi kí olóyè. So that olóyè bá ń wò bá ní àwọn tó kí mi lélẹ̀. So he's a special person. We have to continue to appreciate the work and effort he has put in this movement. And on that note, I think that is how far I can go tonight. I wish we can go further, but I can't. We hope to be back again in the next broadcast. And continue to also support all other medias at home and in the diaspora. Àwọn tó wà ní diaspora ẹ̀kọ́ bá wa máa pín ètò yẹn ni ẹ bá wa máa share. Ètò important ìbò nìyẹn. We love Baba Adeboye. We hope he's going to speak out very soon and encourage us so that we can all be on the same page. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí mo tún jẹ́ agbẹnusọ fún bàbá wa Olóyè Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. And also, a believer that the Yoruba has nothing to engage anymore in Nigeria than to pull out. Gbogbo ìpàdé tó ń bọ̀ lọ́tún lósì, gbogbo event tó ń bọ̀, ẹ bá ti jẹ́ ká tètè mọ̀, we will fix and try to work with it. A lè máa rán àwọn èèyàn níṣẹ́, ká má fún wọn ní owó. So if you have anything you want to do in Yoruba land, let us know. We will try our best. But the most important thing is, this is still a media that is fully 100% for Yoruba nation. Ẹ bá wá rí tá à ń post àwọn nǹkan míì, ẹ máa rántí pé ibi wa yóò ṣe blogging platform. Iléeṣẹ́ kan ni tó ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. Níbi tí a ti ń gbé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ míì tí ó ń ṣẹlẹ̀ lágbàáyé. So bóyá ẹ bá wa pàdé rí, ẹ bá ti rí iléeṣẹ́ yìí, koikimediainternationalnews.com. We also have the koikimedia.com. So bó ṣe jẹ́ nìyẹn. And on that note, mo kí wa pé ó rán ayọ̀lá máa sùn àní tí ojú omi lọ sí the other side of the world. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Yoruba nation has come to stay and nobody can stop it. Good night from here. Bye for now.